Mo kí ìyá tó bí mi lọ́mọ, mo kí dáadáa níbikíbi tí ó bá wà ní wákàtí ní àsìkò yìí. Kí Ọlọ́run Elédùmarè kó jọ̀ọ́ nínú ọlẹ́ kó bá mi foríjì ìyá mi. Tó bá wá ń foríjì ìyá mi, kó bá mi foríjì bàbá tó bí mi náà. Torí pé ipò ìyá sọ́mọ kò ń ṣe tí a lè máa fi ṣeré rárá. So gbogbo ìgbà tí mo bá ń rántí ikú tó pa ìyá tó bí mi lọ́mọ, ọkàn mi á máa sọ pé kò sẹ́ni tí òun náà ò ní lọ. A kọ̀ wá ń bẹ Ọlọ́run pé kó jọ̀ọ́ nínú ọlẹ́ kó fún gbogbo wa ní ẹ̀mí gígùn, kó jẹ́ kí a rí ayé ìgbé. Torí wọ́n ní ẹni tó bá ráyé gbé, òun náà ni ó máa lè ṣe ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń bẹ lẹ́mìí ẹ̀. Mo wá ń bẹ Ọlọ́run kó bá mi gbogbo àṣìṣe tí ìyá náà bá ṣe pátápátá kó bá mi foríjì. Torí kò sẹ́ni tó wà láyé tí kò ní nǹkan méjì mẹ́ta. Bí àwọn kan ni wọ́n fẹ́ràn ẹ̀, bí àwọn kan ò ṣe fẹ́ràn bàbá Akíntóyè, báwọn kan ò ṣe fẹ́ràn olóyè ọmọ Adéyẹmọ, báwọn kan ò ṣe fẹ́ràn ìran ọmọ Yorùbá. Torí a fẹ́ràn Yorùbá jura wa lọ. A dẹ̀ ní máa torí káwé kinní kan lẹ́yìn Yorùbá máa ń sọ. Torí pé ìran Yorùbá ó jẹ àwa kan lójú, ó mú wa nígbàyà. Tá bá wá ń wo gbogbo tó ń lọ ní orílẹ̀ ilẹ̀ Yorùbá lénìí, màá máa rántí ìyá mi pé ó ní Kóìkì, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ló máa gba tó ń ṣe o. But ohun tí mo fẹ́ kó rántí ni pé má relent, má dẹ̀ dáwọ́ iṣẹ́ dúró. Iṣẹ́ tó ń bá lọ yẹn, òun náà ni kó máa ṣe. Gbogbo yín lẹ máa jèrè ẹ̀. Àṣé ìyá náà ní bá wa dé ilẹ̀ lérí. Kábíyèsí Elédùmarè. Àṣé gbogbo ìgbà tí ìyá mi bá ń bá mi sọ̀rọ̀ nínú yàrá, àṣé ọjọ́ náà ń súnmọ́. Tí bá wá mọ̀ pé àsìkò wa ti fẹ́ tó báyìí, àwọn nǹkan kan wà tí mo fẹ́ bí ìyá náà, tí mo fẹ́ bí gẹ́gẹ́ bí abiyamọ. Àmọ́ ọlọ́jọ́ ní òun ò ní sọ̀gbà tóun máa dé. Òun kọ̀ máa wọlé dé náà ni bí olè lóru. Bí ẹ wá ṣe ń wọlé, a ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ agbami ètò ni. Àìtẹ́ tí bẹ̀rẹ̀, ẹ bá mi pín ètò náà. Mo kí gbogbo yín. Ẹ jẹ́ ń kí ìyá mi dáadáa sẹ́ẹ̀. Abiyamọ òtítọ́. Abiyamọ tí ó mọ value ọmọ. Torí kò ń ṣe gbogbo èèyàn ló mọ value ọmọ lénìí. Ọ̀pọ̀lọpọ̀ gan tí ń ta ọmọ. Àwa tí àwa ń wọ́ ọmọ, k'Ọlọ́run jọ̀ọ́ nínú ọlẹ́ kó ṣe fún wa. Àwa tí a ti bí kó má gbà kúrò lọ́wọ́ wa. Mẹ́wàá ń ṣẹlẹ̀ láyé. Ibi tí o bá mọ̀ ló mọ̀. Mo rí ìyá tó ń sunkún nígbà tí àwọn Fúlàní wọlé ní Plateau State, tí wọ́n mú ọmọ ẹ̀ tọ́lù mọ́lẹ̀ tọ́pa. Kábíyèsí Elédùmarè. Kí ni ọ̀nà àbáyọ? Kí ni a fẹ́ gbéyẹ̀wò nírọ̀lẹ́ yìí? Èní á máa jẹ́ April Fool, àmọ́ ohun tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ kò ń ṣe April Fool o. Ohun tó ràn mọ́ ọmọ Yorùbá, òun lèmi gbé dání. Kò wá ń ṣe gbogbo èèyàn ni ó gbọ́dọ̀ gbà fún mi lórí nǹkan tí mo gbé dání. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Lẹ́ẹ̀kan sí mo ní ẹ jẹ́ ń kí ìyá mi sẹ́ẹ̀. Abiyamọ òtítọ́. Abiyamọ tí ó mọ̀ pé Nàìjíríà ọ̀nà àbáyọ tí kò ní jẹ́ kí àwọn ọmọ ẹ̀ káwọn náà lè lu àlùyọ láyé ló ṣe kó wa jáde ló di èrò United Kingdom. Lénìí, èmi náà dẹni tó ń gbé ní UK. Kábíyèsí Elédùmarè. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ni ó wù pé kó gbé nílùú yìí. Èmi àwa máa sọ fún gbogbo èèyàn pé má jẹ́ kẹ́nì kankan sọ fún ẹ, Istanbul lélẹ̀ nínú òtútù, alájà, nínú òtútù biribiri, àbẹ́ẹ̀rí ìyá náà. Torí mo dá mọ́tò yẹn mọ̀. Ó like travelling. Kò sẹ́ni ọdún wo ló yẹ ilé. Picture, it was Saturday 12, 2022. Àṣẹ ọjọ́ náà súnmọ́. Tó bá wá sọ pé ìyá náà máa kú ní
last year November a máa jẹ́ nǹkan tí a sì máa yà mí lẹ́nu nítorí kò kúkú síkì, kò dẹ̀ sọ pé òun ń lọ, kò dágbére pé òun ń lọ, kò fún wa ní sáìn kankan pé òun máa dákẹ́. Kódà ṣèbí kéèyàn lọ sí hospital kó wálé náà ló máa ń sọ. Ìyẹn náà ni a ṣe fẹ́ gbé ọ̀rọ̀ tèmi yẹ̀wò. Ká tó ka anthem, ẹ bá mi máa kí ìyá mi sẹ́ kọ́lọ́run foríjì. Kò wá ń ṣòun nìkan, gbogbo àwọn tó ti kú tó ti lọ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, àtẹni tó kú ní kúkú tí kò jẹ́ kó kú, àtẹni tó kú ní ikú gbígbóná, torí ẹni tí Fúlàní bá pa ìrun ẹ̀, ikú gbóná ni. Ọlọ́run kó wá wọlá tèní, kó wọlá tàná, kó bá wa foríjì gbogbo àwọn òkú wa lọ́run. Àwa táwa kù náà ni a sì máa ṣayé lọ, torí béèyàn bá kú, èèyàn náà ló sì máa kù. So ẹ jọ̀ọ́, ẹ bá mi kí ìyá mi dáadáa, torí tẹ́ ẹ bá kí, kò ní máa wùn mí kí wọ́n á ṣe program, torí nígbà míì tẹ́mi mi bá lọ sọ́dọ̀ ìyá mi, màá kọ̀ wò pé kí ni nǹkan tí fi wá sọ tẹ́ ẹ̀ tí gbọ́ rí, kí ni nǹkan tí mo tún fẹ́ mú wá fún yín tí kò tí ì ṣẹlẹ̀ rí. Bọ̀ nítorí pé ìyá yìí ní o gbọ́dọ̀ give up nígbà tá à ń wà nínú COVID tí a ṣe ọ̀pọ̀lọpọ̀. Ẹ bá mi kí Omita Couture, òun náà ló bá wa ṣe gbogbo tí a wọ̀ níjọ́ náà lọ́hùn. Omita Couture, ìyá náà like travelling, Turkey lélẹ̀ ní 2017, kábíyèsí Elédùmarè. Yẹn mo ṣe máa ń sọ fáwọn èèyàn pé travelling is the best exposure. Tó bá ń travel dáadáa, tó ń rìnrìn àjò léraléra, wà á mọ̀ pé travelling òun ni tó lè jẹ́ kí ẹ̀mí ẹ̀ mọ̀ pé nǹkan kan right. Kó tó bí mi ní 1978 nìyá mi ti ń travel. Ó dẹ̀ travel títí tó fi jáde láyé. Qatar tẹ̀ ń wò tó ń jagun lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyá mi wà ń bẹ̀ ní October last year. Dubai tí wọ́n ń jagun lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyá mi wà ń bẹ̀ ní last year. So mo wá dúpẹ́ fún ìyá náà. Gbogbo yín náà ni mo ti rí tẹ̀ ń wọlé lọ́tún lọ́sì. Lára àwọn nǹkan tí èèyàn máa ń fún ìyá ẹ̀, ó dà pé àbúrò mi ló ṣe léyìí, òun ló ṣe pillowcase yẹn fún ìyá yìí pé máa fi rọrí o ìyá dáadáa nígbà tí ó ń ṣe birthday. Alájà àbẹ́ ríran, a ní one life ni, one life náà nílé ayé, kò sẹ́ni tó wá tó ní lọ. July 2022 ni gbogbo àwọn picture tí mo sì fi ń wọ̀nyí yìí. Ó ní ọ̀pọ̀lọpọ̀, ó fẹ́ràn picture. Ó dà pé ìyá mi àti Sunday Igboho ọmọ ìyá ni wọ́n, torí ó like picture, bẹ́ẹ̀ ni Igboho náà like picture. Mo kí ọmọ Adéyẹmọ, mo kí bàbá Kítóyè, mo kí gbogbo àwọn mọ̀lẹ́bí. Ṣẹ́rí ìyá náà nìyẹn ní mọ́ṣáláṣí, á ṣọwọ́ sókè báyìí, a ní máa báṣẹ́ lọ, ọmọ Adéyẹmọ, máa báṣẹ́ lọ bàbá Kítóyè. Nígbà tí a ti kíyà náà, torí a ní ṣe program kankan ká kọ́kọ́ má kíyà mi. Tẹ bá wá ní ká má kíyà mi, á jẹ́ pé o ò nífẹ̀ẹ́ mi nìyẹn. Ẹni tó bá nífẹ̀ẹ́ mi á bá mi kíyà mi. Bàbá kí fún 1 hour kò pẹ́ jù, torí òun kúkú ti lọ. Ó kàn ń wò wá lókè báyìí, ó ń fi ìṣó àtàbọ̀ ẹ̀. Gbogbo ẹni tó bá wá ń sáré pé òun máa mú wa, ọ̀la lẹ máa mú. Gbogbo ẹni tó bá ń sáré pé òun máa mú Ìgbòho, ní rí mú. Gbogbo ẹni tó bá ń sáré pé òun máa mú bàbá Kítóyè, irọ́ lẹ pa, ní rí wọn mú. Máa gbìyànjú ni, máa try, but kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ rí wa mú, nítorí pé Ọlọ́run ò fi ẹ̀mí wa lé yín lọ́wọ́. tó gbogbo tó bá ń wù yín tí ẹ bá ń ṣe, tí ẹ bá mọ̀, ẹ túbọ̀ máa sà á. But èyí tí mo mọ̀ ni pé olóyè ọmọ Adéyẹmọ, DSS ò mú o, DSS ò dẹ̀ wá o. Ẹ jẹ́ kí èmi ọmọ Ọláyọmí Kóìkì tí mo jẹ́ agbẹnusọ Ìgbòho, èmi nìkan ni mo lè jáde tí mo lè sọ fún yín pé nǹkan kan ti ṣe Ìgbòho tó jẹ́ priority tí ẹ dẹ̀ gbọ́dọ̀ mọ̀. But bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ní wákàtí ní èní 1st of April, kò ń ṣe April full o, olóyè ọmọ Adéyẹmọ àlàáfíà ló wà, kò sí nǹkan kan tó ṣe, kódà ó ń sùn, ó ń jí, ó ń jẹun, ó ń wo gbogbo tó ń lọ ní gbogbo àgbáyé. Ẹ̀mí ẹ̀ náà ń bẹ nílẹ̀ Yorùbá nípa ààbò. Ẹ̀mí ẹ̀ dẹ̀ wà pẹ̀lú bàbá wa President Bola Ahmed Tinubu. Ẹni tó bá fara mọ́ kò ń ṣe dandan. Ẹ gbọ́ mi yé, mo níṣẹ́ olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ̀mí àti bàbá Tinubu wọ́n wà ní same.
bọ́ ṣé bí ẹ̀mí àti bàbá Tinubu ṣe wà ṣé bẹ́ẹ̀ náà ló ṣe máa wà pẹ̀lú Atiku àti Peter Obi? Gbogbo ẹni mo fẹ́ gbé yẹ̀wò nírọ̀lẹ́ nítorí pé kò dìgbà tá a bá gbà fúnra wa, kò dìgbà tí a bá gbà fúnra wa, àmọ́ lọ́wọ́lọ́wọ́ ilẹ̀ Yorùbá ó ń mì, ó ń ṣàn fẹ́jẹ̀. Àwa fẹ́ béèrè ìbéèrè kan ni o, ẹ bá mi wo tọ́pìkì yẹn dáadáa torí pé tásìkò bá dé ibi tẹ́yìn náà máa dá sí, mo fẹ́ jẹ́ kí ẹ lè bá mi sọ̀rọ̀ lé lórí. Ta la lè fi ẹ̀mí tọ́ láàrin President Bola Ahmed Tinubu àti Atiku Abubakar tóun náà tó máa jáde, tó dáa mọ̀ kó máa jáde fún president, platform tó máa gbà jáde láì tí mọ̀, àti Peter Obi? Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn lèmi rí mọ́, kò sí tó kàn mí pé láwọn tó kù, torí àwọn tó kù kò likely pé èèyàn kankan máa ní kó dìbò fún wọn, so mo ò ní láti gbé wọn wá sórí platform ká má máa fún wọn ní audience. Ẹ jẹ́ ká dúró lórí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yẹn, ẹ máa bá mi fi ẹ̀mí bá lọ, ẹ dẹ̀ máa comment, kẹ́ share. Ẹlòmíì tó tẹ̀ ń pariwo pé Ìgbòho kò share program rí látijọ́ 5 years tá a ti ń ṣe, ẹlòmíì ò dáwó rí, ẹlòmíì ò support rí, àmọ́ àwọn ni wọ́n ń ṣẹnu chọ̀pọ̀chọ̀pọ̀ lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. So a ti fẹ́ wọnú ètò náà, mo kí gbogbo alẹ́ nǹkan sí. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, kágbéga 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 fàlérí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa, tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. A very good evening and welcome to the first day of the month of April. This is not an April Fool broadcast. This is a full broadcast, and I would like you to please share the program, invite as many people to join so that we can deliberate and discuss about the current situation of the Yoruba people within Nigeria today and the way forward. Because as we know, a lot of things are happening, and they are happening very, very fast. I'm sharing the program. I want you to also please help me to share this program. It is very important so that we get as many people to join the conversation. I will read your comment when I pick it up. My name is OLAYOMI KOIKI, known as Koikimedia on the social media. Koikimedia is an international media organization residing in the United Kingdom. And within the next couple of years and months, we are praying that we can continue to expand our scope. But we cannot do that without the support of the members of the public, since it's a public platform. We endeavor, we beg, we plead so that you can support the channel. Monetary-wise, it is ethical, since I can pay the BBC license, and some of the programs might not be of interest to me. So we are begging you to please support us financially. We need vehicle for the staff. We need a platform to grow. We need to employ maybe more people, especially many places that are currently under attack in the southwest of Nigeria, where our concerns lies. We are worried as well about other Nigerians. Nigeria is still a country. It is not yet dissolved. A lot of us believe it should be dissolved
so that we can be able to protect our borders and many places that are of interest to us. Some do not align and agree with such. But while Nigeria is still ongoing, there are many deliberations that continue to come onto the forum, like our platforms and many other platforms. So what you can do for us is support us financially. We receive 10,000 naira donation, it goes a long way. We receive prayer, it goes a long way. And we do also have a lot of things that we are also hoping that you can be of benefit to. If you think that you have a business and you want us to advertise for you, let us know. We will do verification. If it's worth advertising, we would advertise. That will give us some kind of revenue so that we can be able to push this platform to the next level. Not the next level of the APC, but the next level of the Koikimedia platform. This evening, there's a lot of discussion. There's a lot happening. London, America, Cuba, many things are happening across the globe. And we pray that many of you would also follow the platform. If you have not subscribed to our YouTube channel, make subscription. You can also be a member by paying £2.99 every month, less than a packet of whatever you are buying for yourself, or £5.99, which is still not a lot. That would help me and my staff to be able to do more content of your own favorable event happening in Yoruba land. There's a lot of things happening. So please support us spiritually, financially. No amount of money is too small. If you can give us £1 every month, we will take it. If you can give us £100, we have people that are doing it, and we are very grateful. Mrs. Comfort Ologunja, sorry I have to mention your name. She's one of our real donor. Sister Elaine, every month for the last 5 years, they've never shake. They've never had any missing month to say that we are not going to support Koikimedia. Yemi Fatoki is in Nigeria, supporting us every month with Naira. You can do the same thing. There is no amount of money that is too much. The account details is on the screen. Currently, we are using a mobile phone to stream. I have a good laptop. I can use it to stream. But until things are being changed, let us continue to manage the platform that we are using. I have many staff. I can see them. Mamawa Omolara Iyabo Ajala is one of our staff. We have 25 staff that are working across Nigeria, and we have freelance that are supporting us outside Nigeria as well. So this has always been my sitting for the last many years. I'm back again, and we're grateful to the family that have endured the pain of me coming out to disrupt their evening, and my wives. It's a very difficult one. Once again, I pray to my late mother. She died last year, November. If you're not aware, yes, my mother died last year. So for that reason, I was off air for many months, but I'm back now gradually. So let's come back to the discussion. Before we go into the discussion, we speak Yoruba. I speak English. Do not tell me, Maso Yibu, Yoruba Nikoso. These platforms engage everybody. You will have the privilege to speak at some point if I think it is worthy for you to join the conversation. I am not the spokesman for the Biafra. Biafra and Yoruba are two different people. I mean the Igbos and the Yorubas. You don't have to align and agree with what Igbowo is doing. That is our problem, not your problem. If you think what Igbowo is doing is not good for you, you can go to your river, jump there, and whatever happened to you. Because Igbowo is not fighting for Biafra. Igbowo is not asking for Biafra land. Igbowo is asking for the insecurity in Yoruba land. And he has the right, under anything, to change his mind, to say, security is more important. Let me protect my people. Let my people be protected. If he says that he doesn't want to do Yoruba nation anymore, it's not your own problem. The Igbo people I'm talking to now, this will not be your problem. It is not your problem. Okay? So all this you're crying about Igbowo and Nnamdi Kanu, they are two different people. They are two different people. Yes, I have my heart in my chest to say it. Igbowo is fighting for the Yoruba people.
Nnamdi Kanu is fighting for his own people. They can fight anyhow. So if you like, cry from now to thy kingdom come. Okay? We care less. If you like, cry from now to thy kingdom come. Please share the program. I'm starting the Twitter space as well. Okay? If you like, cry from now to thy kingdom come. You know, consign us. Now you get your mouth where you know they use cry. Àbí na no hear me. Ẹ̀yin lẹ lẹ́nu yín, in tó bá dẹ̀ wù yín lẹ lè fẹ́nu yín ṣe. Tó bá wù yín kẹ́ sunkún sábọ̀, kẹ́ sunkún láti ìsìn títí dọ̀la. Problem tí yín nìyẹn, kò ń ṣe problem tàwa. Okay? Kò ń ṣe problem tiwa. In táwa ń sọ ni pé in tí Ìgbòho ń ṣe ó tẹ́ àwa lọ́rùn. Bó bá àwọn ọmọ Igbo kó má tẹ́ wọn lọ́rùn. We are not Igbo. So why are you crying about our own wahala? Abi, why not they cry? Eh? Why not they cry? Now they cry every day. Now they cry. Igbo don't collect money from Tinubu. Igbo. Who should we trust? Who should we trust? Tibati block anything. Only get me more. Mo wà lórí mo ṣe program lọ́wọ́ mo ṣe disconnected. Má tún pè mí mọ́. On disturb. Àbọ̀rọ̀bọ̀ yẹn nísìn. So, Igboho is a trusted man for Yoruba people. We are pleased with that. Inú wa dùn sọ́rọ̀ Igboho. Inú wa ó dùn sọ́rọ̀ Igboho. Ẹni tí inú ò bá dùn tó bá jẹ́ ọmọ Yorùbá, bó bá wọ̀n kó lọ parẹ́, problem tí ẹnìyẹn. Bó bá wọ̀n kó lọ já sómi odò Badagry, problem tí ẹnìyẹn. In tí Igboho ń ṣe lọ́wọ́lọ́wọ́, ó tà wá lọ́rùn. Inú wa dùn sí. We are happy and he has our support. Igboho has the support of Baba Akintoye. He might not have the support of every Yoruba people, but eventually, you will eventually understand that when Fulani eventually invade all your villages and your town, ẹ support Igboho lórí ọ̀rọ̀ security. Bó bá wù yín kẹ́ gbọ́, bó bá wù yín kẹ́ gbà. We are not begging anybody. Yoruba nation kò tí kú. Yoruba nation is an ongoing program. You cannot get Yoruba nation under one day. You cannot get it in 10 years, depending on the way and manner how you want to get it. If you want to turn it into armed struggle, maybe it might even take longer. If you want to do it diplomatic, it might also take longer. Do we engage our politicians? Yes. We have to engage them. Do we engage international community? Yes, we are still doing it. So for those of you that are crying every day about Igboho's matter, we'll come back to that. Now, lẹ́ẹ̀kan sí mo kí gbogbo èèyàn wa. I'm sharing the program. If you're on Koikimedia WhatsApp channel, you will never miss my program because the moment I go live, we automatically upload all the links straight away. Straight away. Àwọn ló máa ń kọ́kọ́ jàǹfààní ẹ̀. Because some people register with us, subscribe, and sometimes you don't get notification. But you will never miss a notification. That is why it is important to join and make sure you follow Koikimedia WhatsApp group. Because you can hear many things about Yoruba Nation, Igboho, but to get the authenticity of any information, especially from Igboho as the spokesman, you can only get the authentic information on Chief Sunday Igboho. Not that you will not get from other platforms, but the fact remains that if Igboho wants to communicate to the world as my principal, Igboho will let me know. And he will say, coordinator, so information, I want you to pass it to the members of the public. And that is where I come in as a spokesman. Because a lot of people don't know the meaning of spokesman. There are many people that are using Igboho's name for different purposes and different things. It's a brand. And you cannot tarnish that brand. You cannot destroy the brand. We will defend it with our last. We will. Especially me. I will defend Igboho with anything I have with this, my mouth. You see this, my mouth? You never know my mouth. Because I believe in him.
I agree with him. And like I always say to him in public and in the private, that if he looks back, he would find me. If he looks forward, he would also find me. And this is where I always say, Igbowo, máa báṣẹ́ ẹ lọ. Igbowo, máa báṣẹ́ ẹ lọ. Ẹ bá mi gbé wákà yẹn sókè. Ta ló fẹ́ bá mi gbé sókè? Ta ló ní ohun tó dáa kí a jọ gbé sókè ní kíákíá ká tó bẹ̀rẹ̀ ètò lórí TikTok kí n gbé yín wọlé? Ta ló ní ohun tó dáa tó fẹ́ kájọ gbé ohun kájọ gbé lọ sókè? Èní ni ọjọ́ kan kí ló ń pè lọ the first day ara tá a fi gbọ́ Yorùbá dáadáa náà nìyẹn. Àgbọ́ Yorùbá mọ́ àti jẹ bọ́gà àti jẹ gbogbo. Anyway, èní ni the first day of April, oṣù kẹrin ọdún 2026. Igbowo máa báṣẹ́ ẹ lọ. Igbowo máa báṣẹ́ ẹ lọ. Iṣẹ́ ẹ máa ń tẹ́ wa lọ́rùn. Igbowo máa báṣẹ́ ẹ lọ. Ọmọ Adéyẹmọ máa báṣẹ́ ẹ lọ. Olóyè máa báṣẹ́ ẹ lọ. CSI máa báṣẹ́ ẹ lọ. Iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wa lọ́rùn. Igbowo máa báṣẹ́ ẹ lọ. Igbowo máa báṣẹ́ ẹ lọ. Igbowo máa báṣẹ́ ẹ lọ. Iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wa lọ́rùn. Igbowo máa báṣẹ́ ẹ lọ. Ọmọ Adéyẹmọ, Igbowo máa báṣẹ́ ẹ lọ. Igbowo máa báṣẹ́ ẹ lọ. Iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wa lọ́rùn. Igbowo máa báṣẹ́ ẹ lọ. Igbowo òòṣà máa báṣẹ́ ẹ lọ. Igbowo máa báṣẹ́ ẹ lọ. Ẹ bá gbóhùn sókè. Iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wa lọ́rùn. Igbowo máa báṣẹ́ ẹ lọ. Igbowo máa báṣẹ́ ẹ lọ. Àjọ máa fohùn yẹn sí ni eléyìí tẹ̀ mute ẹ̀ rẹ́dì nìyẹn. Adíkájọ máa gbóhùn sókè ẹ̀ tún mute ara yín mọ́lẹ̀. Ẹni tó máa ráyè láfẹ́ kẹ bá wa gbó wákà yẹn sókè. Igbowo máa báṣẹ́ ẹ lọ. Igbowo máa báṣẹ́ ẹ lọ. Iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wa lọ́rùn. Igbowo máa báṣẹ́ ẹ lọ. Igbowo máa báṣẹ́ ẹ lọ. Igbowo máa báṣẹ́ ẹ lọ. Iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wa lọ́rùn. Igbowo máa báṣẹ́ ẹ lọ. Igbowo máa báṣẹ́ ẹ lọ. Ẹnìkejì tó wọlé ó yá fẹ́ gbóhùn yẹn bá gbóhùn sókè. Ẹ bá gbé wákà yẹn sókè. Igbowo máa báṣẹ́ ẹ lọ. Igbowo máa báṣẹ́ ẹ lọ. Iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wa lọ́rùn. Igbowo máa báṣẹ́ ẹ lọ. Jagunjagun máa báṣẹ́ ẹ lọ. Jagunjagun máa báṣẹ́ ẹ lọ. Iṣẹ́ rẹ̀ ń tẹ́ wa lọ́rùn. Igbowo èmi àwa máa bí pé ṣé kí Fúlàní wọlé sí wa lọ́rùn àbí ká fi wọ́n sílẹ̀? Ẹ wá ní Igbowo bá wa báṣẹ́ yẹn délẹ̀ under President Bola Tinubu. Ẹni sùúrù tí bá ti ní ṣé kí Fúlàní kó wọlé pa wá, kí Fúlàní kó ṣe wá ní ọṣẹ? Ẹ wá ní àfẹ́ bẹ́ẹ̀. President Bola Tinubu ẹ tètè bá wa ṣe gbogbo tó yẹ kẹ́ ṣe kí security lè wọlé Yorùbá lábẹ́ bàbá wa Igbowo òòṣà. Ó yá, ṣé kí Fúlàní wọlé pa wá? Igbowo ẹ bá wa gbé security. Igbowo máa báṣẹ́ ẹ lọ. Igbowo máa báṣẹ́ ẹ lọ. Igbowo máa báṣẹ́ ẹ lọ. Bàbá Tinubu ẹgbẹ́ wa gbé security fún Igbowo òòṣà o nítorí pé aláàkíṣẹ́ tó ń ṣe lọ́wọ́ ó ń gbẹ́. Igbowo ẹ lọ. Igbowo pọ̀ fún ìwà ọ̀run o. Igbowo máa báṣẹ́ ẹ lọ. Tó àdúpẹ́ fáwọn tí wọ́n ti darapọ̀ mọ́ wa. A ti wọnú ètò náà nìyẹn.
ní kíákíá ká tó tẹ̀síwájú ẹ̀yin tí ẹ wà lórí Twitter space ká fún yín láyè láàrin President Tinubu, Atiku àti Peter Obi, ta ni ọmọ Yorùbá lè fọkàn tán lórí ọ̀rọ̀ abolẹ̀ Yorùbá bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ torí 2027 ló ń súnmọ́ bọ̀ báyìí bá fẹ́ bá kọ̀ wọ́n máa dìbò bọ́ọ̀ dìbò èèyàn kan máa wọlé ọ̀nà méjì ni bọ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tí àwa ń pè fún ní ààbò àti Yorùbá nation bọ̀ ààbò yẹn ó wà important, self determination wà important, ká lè bá negotiate tí a lè bá jókòó lórí round table ká má fi pé nítorí ọmọ Yorùbá ni President Tinubu lọ́wọ́lọ́wọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sọ́dọ̀ bàbá wa lókè bàbá wa ajagun bí ẹyẹ ẹ bá gbóhùn sókè sà. What do you want to eat? Can you plug the water? Yeah, mo ń gbọ́ bàbá wa ajagun ẹ gbóhùn sókè. òun náà lè fọkàn tọ̀ òun lálẹ́ ọ̀nà là ń sọ yìí a ní kò sí ṣe kò sáyè ṣe ọmọ wa náà la ṣe kí ni la máa rely on òtórí pé òun ló gbéde wa òun ló mọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ tó bá padà wọlé nígbà kejì a mọ̀ wípé ó máa ṣe bẹbẹ fúnlẹ̀ Yorùbá bó ti yẹ pé ó ní bó ṣe ń lọ báyìí tí gbogbo wa ta dẹ̀ understand ṣùgbọ́n tó bá padà wọlé ẹ má fọ́ o lẹ Yorùbá má ṣe kí ni mi sọ jù bẹ́ẹ̀ lọ. Ó dà mò ń bọ̀ ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹ bá mute mọ́lẹ̀ bàbá wa simple dat lórí President Bola Tinubu, Peter Obi, Atiku Abubakar ta ni ọmọ Yorùbá lè bá jókòó láti negotiate in tó ń ṣe wá lọ́wọ́lọ́wọ́ in tó ń ṣe wá pọ̀ security number 1, self determination ilẹ̀ Yorùbá ó jẹ wá lógún ibi tó kù kò ń ṣe pé kò jẹ wá lógún but a kọ́kọ́ gbọ́dọ̀ fẹ́ràn ara wa ká tó fẹ́ràn ara àta torí ara àta ta fẹ́ràn lọ wọlé sí wa lára tó ń ṣe jàǹbá fún wa lóríṣiríṣi ọ̀nà wọ́n ṣe jàǹbá fún àwọn tó ń gbé oògùn olóró tó fi ń ṣe medicine fake product ìyẹn wà ń bẹ̀ àwọn Fúlàní tó ń jí wa gbé ìyẹn wà ń bẹ̀ àwọn tó fẹ́ gbalẹ̀ agenda oríṣiríṣi tálá lè jọ jókòó láti jọ sọ̀rọ̀ ní kò ń ṣe torí ẹ̀yà wa láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta torí ẹ̀yà mẹ́ta yẹn Ìgbò Yorùbá àti Fúlàní àlèkà Àtíkù gẹ́gẹ́ bí ọmọ Haúsá ẹ bá gbóhùn sókè sà. ẹ ṣé tẹ́ fún wa ní opportunity láti bẹ̀rẹ̀ sókè wọ́n ní ọmọ tó ń gbèrè ó mọ ọmọ kan tó ń fi aráàlú ń ṣe tó dẹ̀ mọ̀ tó ti ta aráàlú lára ìwádìí ìtàdé tó ń gbé ìwà balẹ̀ ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ ní Jọ́ọ̀sì ní 2 days ago ẹni bí ó kò dàrú ẹgbẹ́ tó bá wọn yìí àfẹ́yìn ilẹ̀ ìbẹ̀wò Kwara ẹgbẹ́ tó bá wọn fún ọkùnrin ọmọ bá lọ fún ìdíkọ́sì àmọ́ tábà tẹ̀lé bàbá tí Yorùbá náà kí wọ́n try kọ́ bá àwọn ọba kan pẹ̀ orúkọ táwọn náà ṣe fún Yorùbá ẹgbẹ́ ara wa ó ṣe orí bákan èmi tẹ̀ ń wò yín fún bàbá tèmi ọkọ ló ṣèkó ọkọ òwòrò ó dẹ̀ gbálé bàbá tèmi ó dẹ̀ ti pa wọ́n so gbogbo nǹkan bẹ́ẹ̀ nílẹ̀ ló yẹ kí wọ́n rò Yorùbá gbogbo wa ilẹ̀ Yorùbá dẹ̀ là ń gbà nígbà tá a bá gbòmìnira náà léyìí tí ìjọba máa ń fojú nílò dídán bó ṣe wà yìí nìkan ìmọ̀ yìí kẹ́dùn bàbá mi lọ yes I love what you do ọlọ́run fún ní ipá àti ìmọ̀ ń ṣe ọlọ́run fún ní ìgbà tó máa lò láti lè ṣe wa but wọ́n ṣe pípín wọ̀ bíkọ́ wọ́n ní pé tí òbí Yorùbá lánàá aláǹgbọ̀ lè wọ́ ẹ̀rí mi pa àwọn kan wà nílẹ̀ Yorùbá tó yẹ pé àwọn náà tún gbàgbọ́. ok. wọ́n bẹ̀rẹ̀ òyìn náà nínú ọba tó yẹ kó dájú nílẹ̀ Yorùbá òun ni ọba tó ṣẹ̀jẹ̀ lówó òròṣòkì ní Lagos State ọba yẹn dájú gan. ok. ó dẹ̀ ṣe kó tó yẹ pé bàbá tèmi sáfù níjọba Èkó títọ́ fi gbàgbà tó fi wípé wọ́n rìtáyà orí ibẹ̀ náà ló bàbá wọn bá tí bàbá dẹ̀ ti ṣe lọ́ọ̀ pé káwọn máa fi jẹun lọ́jọ́ alẹ́ àwọn òun lọ́bọ̀ òwúrò títí láti ọjọ́ kan ó dẹ̀ gbé búdò sàwà láì fún wọn ní ìlú láì fún wọn lẹ́tì tí bàbá ń sùn lọ́wọ́ wọ́n ti tíága àti bá bàbá nínú tó ń sùn lọ́wọ́ tíága sí ẹ̀rọ bàbá náà wá gbẹ̀mí bàbá yẹn náà ní last night. kàbíyèsí
So irú èmi ní tí n bá ro ẹ ṣé ìyàwó Nikki for the gift. Tó bá gba òmìnira Yorùbá ṣé bí àwọn ọba bí àwọn tó fẹ́ máa ṣe rèé àwọn àpèjọ sí Ọlọ́run nígbà tá à ń ṣe ara àti Yorùbá náà ní gbogbo wa ní kó náà lọ bí wá sí ọmọ ìlú ìpínlẹ̀ àwa náà kí ló dé. Oda bó ti fẹ́ ká debate intent sọ ẹni sùúrù intent sọ yẹn ẹ má interject mi mò ń bọ̀ bàbá mi tó sọ̀rọ̀ nísìn ẹ jẹ́ kí n land ìbéèrè tí mo béèrè ní ká sì focus ṣe rí any other issue tó ń lọ nílẹ̀ Yorùbá kò ń ṣe tó máa tán lénìí kò ń ṣe tó máa tán lọ́la kò síbi ilẹ̀ Yorùbá tí kò ní problem yàtọ̀ sí tá à ń béèrè fún lọ́tún lọ́sì so ẹ má ẹ̀ka tí mọ́rọ̀ ntí ẹni kí ni mo ò tí ní kẹ́ sọ̀rọ̀ ṣẹ́rí mo ò tí ní kẹ́ ẹ̀yin kọ́ lẹ́yìn kẹ́ sọ̀rọ̀ lábọ̀ ẹ mo ṣẹ̀gbẹ́ yín wọlé ni èèyàn kan wà before yín so ẹ ṣe sùúrù ṣe ẹ kó rí bẹ́ẹ̀ yẹn ẹ lè open program kẹ́yìn ṣẹ́rí platform yìí kò ń ṣe platform any platform ibi àdéhùn kankan ni mo ti ń ṣe program there I have so ìbéèrè tí mò ń béèrè ká focus lé lórí nǹkan mẹ́ta ni Peter Obi President Tinubu àti Atiku ta ni a lè jókòó negotiate because kò síbì kan láyé níbi tí ayédélé ni kò sí nǹkan tó ń bọ̀ lókè tílé ọgbà there will have to be negotiation at some point ta la lè negotiate pẹ̀lú because tí Peter Obi bá wọlé ní next year ṣá lè bá negotiate ìbéèrè ṣé bí Atiku bá wọlé ṣá lè bá negotiate Tinubu sì wà níbẹ̀ nísìn à negotiate lọ́wọ́ because ara security tí a fẹ́ gbà ara negotiation náà ni whether you give thing for one thing is still part of the negotiation màá tún bí ilé ẹ̀kan sí between the three of them as things stand right now in Nigeria ta lọmọ Yorùbá tí bá ní Yorùbá gbogbo wa ta la lè bá jókòó tó máa gbọ́ nǹkan ta fẹ́ moving the southwest part of Nigeria whether we are still going to be in Nigeria or we are going to be out of Nigeria ìbéèrè tí mo fẹ́ mọ̀ nìyẹn ká tó lọ sọ́dọ̀ easy dollar torí àsìkò torí mo ti present rárá mo kàn ṣe fún iláyè ní ẹ kí n kọ́kọ́ present kẹ́ tó máa sọ̀rọ̀ ni but torí ta ti kọ́kọ́ kí Ìgbòho lè ṣe láǹfààní báyìí ẹ yẹ gbóhùn sókè. ẹ ṣe ẹ kú làkàyè ẹ ṣe ká fún ìtọ́jú fọ́ọ̀kì nígbà tí Buhari wà ń bẹ̀ gbogbo nǹkan tí Buhari ṣe ń gba àwọn èèyàn tẹ̀ ló kó síbẹ̀. Okay. Nobody will want development not almost not special gbogbo the larger part of the development. Okay. Investment under University of Transportation led ní Katsina that is a city. Okay. So also ìgbà tí wà nílé yìí lágbára ẹ̀wọ̀n coastal road tí bàbá fẹ́. Okay. Òun lọ sí Abraham Adesola lọ́jọ́ mẹ́ta yìí. Àti máa báyọ̀ tó bá gbà náà máa lọ kí ó máa tó kìí hours because of traffic. Wọ́n mú padà wọn kò pé bí i 28 minutes. Okay. Kò sọ pé bí i pẹ̀lú ọ̀rọ̀ náà lè wà nínú nǹkan báyìí. Okay. Those are the developments tí à ń sọ. But Tinubu òun náà ní káyọ̀ máa tẹ̀lé because òun ni bàbá wa. Okay. But a gbọ́dọ̀ láti wá màtàbá tí wọ́n ń tẹ̀lé wọn nù. Àwọn tó ń fọ́lé wọn ní under especially lóko yìí àwọn ṣe fún ara àgbèdá ara wa wọ́n gbọ́dọ̀ tún àwọn náà gbọ́dọ̀ dídá tó kí o bàbá wà ní federal àwọn tó wà state náà because federal bàbá wà ló parí ìdíje àwọn tó wà ní state náà wọ́n tún gbọ́dọ̀ ṣe dáadáa pẹ̀lú okay so àwọn tó wà ní state náà ní responsibility ó dà mò ń bọ̀ lọ́dọ̀ yín ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ easy dollar ká tó wá padà sókè Mr. Oyeniyi bá mute mọ́lẹ̀ tásìkò bá tó a máa pè yín. Easy dollar tẹ bá ṣe ń gbọ́ wa ẹ ti gbọ́ ìbéèrè yẹn ẹ bá wa dáhùn ẹ. mo à ń bí pẹ̀lú ẹ̀ ẹ̀gbọ́n mo kí gbogbo ọmọ Yorùbá o mo kí gbogbo everybody bàbá Kíntóyè mo kí yín sà ẹ káàsán ẹ káàárọ̀ bàbá Ìgbòho ṣe ọmọ aládìgún kàkà kí elédùn máa rè bàbá mo kí ẹ o Ọlọ́run máa wà pẹ̀lú ẹ o ẹ wo brother Ọlọ́run bá làákàyè ẹ jẹ́ question tó béèrè yẹn kò sí anybody else that lè lọ negotiate pẹ̀lú even though that word negotiation èmi wò like it but at the same time I put it this way I'm a dialogue okay pẹ̀lú bàbá Tinubu
Because that's the last Yoruba man. And you're more Yoruba, that's the last Yoruba man to my contest for president in Yoruba. Kò ní sí any other Yoruba president tó bá jáde mọ́ ẹgbàá bá ṣe báyé sọ̀rọ̀ yìí. This is our last straw. Baba Tinubu is a Yoruba man. Kò lè gbàgbélé. Ó mọ nǹkan tó ń ta wá lára. It's too much killings in that Nigeria. Too much killings, too much kidnapping. Baba Tinubu, we need our security in that Yoruba land. So, therefore, we need to talk to Igboho, call him to attention, bring him to order. We need the security. Our governors in ò lè ṣe Baba Tinubu wọ́kọ̀ kó gbogbo owó allocation gbogbo ẹ̀rọ kó jẹ bàbá. They not doing nothing for the citizen. And this man already, Igboho ṣàkọ́lọ́ ọba this man said he's ready to flush these people out. Anybody ló sọ fún Igboho kó lọ ṣe nǹkan tó lọ ṣe yọ Ọlọ́run ti program ẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ jẹ́ a support Igboho. Máa yín ó ṣe gba freedom ẹ̀ and he's still standing on it. Ìgbésẹ̀ Yorùbá láti dá dúró. We need our security. Without anything, without this security, lè lọ bí kọ́kọ́. So ẹ jọ ibi tí Igboho bá ń lọ ni à ń lọ. Ìwọ tó bá jẹ́ pé true fans of Igboho, that man know what he's doing. Ẹni kò kàwé ó dẹ̀ sọ̀rọ̀ security. Gbogbo wa la nẹ́pọ̀ lẹ́ni dì náà. He's not the only man in that nílẹ̀ Yorùbá yẹn. Alágbára pọ̀ gan, but they not coming out. So ẹni tó bá jáde síta tó ní kó fẹ́ secure ilẹ̀ Yorùbá, let us support him. Atiku ò ní fún wa ní security o ẹ̀yọ́ ọmọ Yorùbá. Obi ilẹ̀ Igbo ló ń jà fún. Kò ní support Yorùbá o. He's not ready to give us any security tó bá wọlé. Ẹ gbàgbé ẹ̀. Atiku ọmọ Fúlàní àbí ọmọ Musa ni. Kò sí nǹkan tó kọ́ pẹ̀lú ilẹ̀ Yorùbá. Baba Tinubu ló wà ń bẹ̀ right now. Òun nìkan ni the last straw Taliban dialogue pẹ̀lú tó lè ṣe the right thing. Ẹ jọ, we are pleading. Let's support Igboho. That's the only man that can do this job. Mo dúró bẹ́ẹ̀. Ọ̀dà ẹ ṣé gan ni mo dúpẹ́. Làkàyè yàn níjọba. A máa drop ẹni tó ti sọ̀rọ̀ so that kí a lè focus. The last person tí ó ṣì wà kó tó di pé màá wá bẹ̀rẹ̀ sí í ṣe analysis yẹn, ẹ má bínú, mo ní láti máa jókòó máa dìde torí breakfast tí mò ń ṣe fáwọn ọmọ mi lọ́wọ́lọ́wọ́. Bàbá Cobra, ẹ bá gbóhùn sókè. Ẹ ti gbọ́ ìbéèrè tí a bi àwọn èèyàn wa. Wọ́n ní ká má tẹ̀lé negotiation with dialogue because in life with dialogue. Kódà ìwà láàrin wa àtìyàwó ẹ̀ ń dialogue, láàrin àwọn ọmọ àti ọkọ ẹ̀ ń dialogue. So dialogue gan ṣẹlẹ̀ láàrin inú ilé wa. Ṣé àní dialogue náà ni tabatẹ̀ ní afẹ́gba security afẹ́kúrò ní Nàìjíríà? There will have to be some dialogue. Ẹ bá gbóhùn sókè, à ń gbọ́ yín sà. Hello, Mr. Cobra, tẹ́ bá ṣì wà pẹ̀lú wa, Ibrahim. If otherwise, a máa tẹ̀síwájú. Ọ̀dà. Àfún wọn sílẹ̀. I will continue the platform and the program, but mo rí pé àwọn kan to send a request ká tún gbé àwọn the next 3 set of people wọlé. Reason mo ṣe ń gbé wọn wọlé ni pé kí n kàn fi clear in tí mò ń ṣe ní kitchen. As soon as ti bá ti clear, nílé ìgbéyàn kankan wọlé mọ́ so that màá lè ṣe presentation yẹn as we know it. Baba Banwo àbí Mr. Banwo or whoever is behind that name, ẹ bá gbóhùn sókè. Bẹ́ẹ̀ni o, èmi bàbá Wembley, ẹ kú iṣẹ́ ń bẹ̀ yẹn o. Mo ń gbọ́ yín sà. Òjàre so inú mi tó dùn pé wọ́n ṣe program lẹ́ni. So mo kọ́ fẹ́ sọ kìnnì kan wà tí mo sọ pé ní sinna after Alexandra èrò pé ẹnìkan wà tó yẹ pé wọ́n jọ ẹ̀yìn kìnnì yẹn the great yẹn mórúkọ ẹ̀. Mo fẹ́ ká fún Sunday Igboho ní orúkọ yẹn ká máa pè ní Sunday Igboho Òòṣà the great ká fi sórúkọ ẹ̀. And from now ẹ jẹ́ ká ẹni bó bá fẹ́ kọ orúkọ Sunday Igboho kó máa sọ pé Sunday Igboho Òòṣà the great la máa fọ níjọ́ míì níbi tá a máa gbé statue ẹ̀ fi á máa jẹ́ Sunday Igboho Òòṣà the great. So mo dẹ̀ fẹ́ pélé sọ fún àwọn Yorùbá jẹ́ pé wọ́n jẹ́ pé wọ́n kí kó bóyá mi ò fẹ́ sọ̀tọ̀ níbọ̀dì o. Mi ò pé àìmọ̀kan lẹ́nìkan máa fi sọ pé kí wọ́n fi gómìnà kó máa fi sílẹ̀ tó máa lọ́wọ́ abó Tinubu pé Tinubu ló ṣe pé kíní kan gbà wọ́n ni.
tá bá mọ ọ̀pọ̀lọpọ̀ kan wà jẹ́ pé ìka tá bá fi tó ẹ̀ka fi rọmọ́ ẹ̀ka fi rọmọ́ tá bá wo kí ẹ gbowó ẹ̀ politically níṣẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ní Nàìjíríà sí àwọn local government ṣe àmà nǹkan wọ́n ti ń gbowó tiwọn directly from Abuja so ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tó yẹ kí n lọ irú lọ́dọ̀ táwa mí bá nǹkan tó yẹ kí n lọ bá local government ṣe àmà mi ò lọ bá Sodiq tó jẹ́ mayor of London kí n lọ bá kí n máa complain fún nǹkan tó yẹ kí n complain fún nípa Sodiq fún mi ò lọ bá Sama kí n sọ pé Sama ni àwọn tó hold the responsibility about the security in Nigeria ní àwọn the state governor wọ́n àti fáyì ọ̀pọ̀lọpọ̀ ló fún wọn láyé jẹ jù wọ́n complain nípa wọn gbogbo èèyàn ló kọ́ pé wọ́n kọ́ bẹ̀rẹ̀ nípa pé ọba wa kí ló kọ́ ọba pẹ̀lú security ọba gan ní security gan so àwọn gómìnà gan àwọn ló ń gba security vote àwọn gan ló yẹ kí wọ́n máa ṣe ẹ máa gbà tí Akérédolú wà bẹ́ẹ̀ tó bóun ló ṣe anti open grazing àwọn other governors ò support ẹ ní agbàgbà tó òun ló tún ṣe olókèrètà Àmọ̀tẹ́kùn gómìnà lọ gbogbo ló lágbára kí ni wọ̀nyẹn ẹ jẹ́ pé táwọn gómìnà tó bá torí wọn bá pèsè kán gbára wọn pọ̀ kán sọ pé Sunday Igboho you want to give you this job kán lè tí lẹ́yìn àwọn olóyè kó sọ́ọ̀tù ẹ̀ kì í ṣe Tinubu ìfọ̀ federal kò sí tó kan Tinubu ní ọgbẹ́ state tí ní state kékeré oríkàkú ẹ wò gbàtọ́ tó pa wá ní Kwara síbi gómìnà wà ń bẹ̀ níbi ìbáṣe nǹkan tó bá ṣẹlẹ̀ ní London ìgbà ẹ̀ mọ̀ pé gómìnà ní ibùgbọ́n gbàtọ́ wà ní ministry the same thing the mayor ló máa ṣe kíni ní sọ̀rọ̀ mo mọ̀ pé ní sọ̀rọ̀ bàbá wa as much as èmi náà máa ń compare London America pẹ̀lú Nigeria but àìtí the level yẹn àbí láti ti máa ní comparison àfi tá a bá ń parọ́ fúnra wa as much as I do it as well so tá a bá ń compare ẹni tó ń ṣẹlẹ̀ London pẹ̀lú Nigeria àìtí súnmọ́ bẹ́ẹ̀ rárá so we are looking at the context of Nigeria now kàmáàtẹ̀ mú context of outside lóòótọ́ mo agree pẹ̀lú yín àwọn state lọ ẹ kó ṣe intan fẹ́ but ìbéèrè tí mò ń béèrè mo fẹ́ ká debate kúrò lórí ẹ̀ I know there are other things everybody wants to say on their mind purpose ta fi ń gbé àwọn information yìí wá gbogbo alárí tó ń lọ ní Iran nísìn àti Israel America fẹ́ wọ́kọ̀ nísìn it is now affecting the global world ìjà tó ń jà yẹn kò ń ṣe àrò America nìkan mọ́ nísìn epo ti lọ sókè ní bíbá things are going up so ìbéèrè tí mò ń béèrè ni pé within the 3 people tó fẹ́ jáde nísìn as because whether we like it or not Nigeria ti pín and as long as Nigeria mo kí ọ̀gbẹ́ni Bobby nítorí pé adárúkọ ẹ̀ òun jẹ́ member ẹni tó bá show green member ni adẹ̀gbọ́dọ̀ kí ẹni tó jẹ́ member tó ń sanwó every month so kò ń ṣe pé àfojúpẹ̀yìn tó kù rẹ̀ mo kí ẹ káàbọ̀ sórí ètò so èyí tí mo fẹ́ mọ̀ ni pé Nigeria ò tí dissolve and as long as Nigeria ò tí dissolve there must to be some kind of àwọn kan ní ká má lo the word negotiation dialogue election ń bọ̀ ó máa ṣiṣẹ́ election máa kò ní o èmi kọ́ ni máa sọ yẹn mọ́ nísìn because nígbà tèmi ní ká má tẹ̀sẹ̀ election ní 2023 àwọn èèyàn ní ká dìbò so èmi kọ́ ni máa wá jáde nísìn ní máa sọ fún àwọn èèyàn kan wọ́n má dìbò but the fact is election is coming mo wá ní láàrin Peter Obi President Bola Tinubu àti Atiku Abubakar ta ni ọmọ Yorùbá lè bá jókòó láti dialogue tó ń ṣe wá insecurity a dẹ̀ fẹ́ kúrò ní Nàìjíríà because a sì fẹ́ kúrò ní Nàìjíríà regardless of whether we like it or not àwọn kan dẹ̀ fẹ́ restructure so tala lè bá dialogue Nàìjíríà máa work kò ní work yẹn àwa ti mọ̀ pé kò lè work ẹni tó bá sì ní Nàìjíríà máa work òun wà lọ́nà that world entirely the country is not gonna work àfi tá a bá ń parọ́ fúnra wa màá tún bí ilé nǹkan sísà tala lè bá jókòó ìpàdé tó dẹ̀ máa gbọ́ wa sétí dáadáa fún demands wa because Scotland wọ́n sì ń gbọ́ nǹkan tí Scotland fẹ́ even though wọ́n ní kọ́ fáwọn ní second referendum ní sí wọ́n ti fún wọn kò mí pé wọ́n ọ̀gbọ́n tó ń fẹ́ yẹn wọ́n ọkọ̀ tí ì dá wọn lóhùn ni láti lè sọ pé a máa fún yín ní second referendum bó ṣe fún wọn ní 2014 ẹ bá mi dáhùn sá. ok nǹkan tí ẹni tó yẹ ká bá negotiate máa lẹni tó wà ń bẹ ẹni tá a bá sùn tì la máa ń jorun pálù Tinubu la máa bá negotiate àbò yẹn àwọn others àwọn Atiku àtàwọn òbí wọn yẹn Nàìjíríà làwọn yẹn jẹ fún náà fọlọ pé wọn ṣe rò pé wọn ṣe lè tún lè débẹ̀ kan tún Nàìjíríà ṣe. ṣé President Tinubu náà rò bẹ́ẹ̀ ni because tẹ bá ní President Tinubu mo fẹ́ rò pé bí ẹ máa ní subject tó wà lórí oyè nísìn èmi tẹ̀ tí ń rò pé in the next 2027 because who knows who is going to come in àwọn kan ní Tinubu máa wọlé tí Tinubu bá wà lọ wọlé ńkọ́ we don't know because tí Atiku bá lọ wọlé ní next year ńkọ́ tí Peter Obi bá lọ wọlé ńkọ́ we don't know a kò lè speculate ni a kò lè speculate pé Tinubu máa wọlé but tó bá wà lọ wọlé kí ló máa ṣẹlẹ̀ a gbọ́dọ̀ máa prepare mind wa next year tá à ń sọ yìí this time next year election governorship lọ́mọ máa ṣe lọ́wọ́lọ́wọ́ wá ti parí ti presidency.
ìyẹn ńgbà tá ti bẹ̀rẹ̀ ń sìn àti bẹ̀rẹ̀ nìyẹn lọ́dọ̀ Tinubu báyìí òun náà mo sọ pé nǹkan bá sùn tí la máa ń dorun pálù òun la máa bá negotiate. Okay. lórí àdúgbò dúró dìgbà táwọn ẹ̀ máa débẹ̀ torí àwọn ẹ̀ ló máa ajá àtúwàṣe bẹ̀rẹ̀ bìkínìkì ni so ìrìn àjò wa jìnnà gan. So the negotiation tá ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìn is good lórí security tí bàbá Ìgbòho gbé dání nísìn kò sí nǹkan kan tó wrong níbẹ̀. Ọ̀gbẹ́ni Bobby mo dúpẹ́ lọ́wọ́ ẹ ṣé gan ni thank you so much for the super chat of £120 àbí €20. All right mo ń bọ̀ lọ́dọ̀ yín bàbá wa padà. Okay wọ́n ní ká máa tún ní Sunday Igboho the great just like Churchill àwọn aráàlú ìfẹ́ràn Churchill gan wọ́n ò lè gbàgbé Churchill láíláí. So ẹ ṣé gan ni fún ìrántí Alexander the Great. Ẹ jẹ́ ká lọ sókè lọ́dọ̀ bàbá wa ọmọ alára kó bá wa dá sí màá open phone line fáwọn tó tún fẹ́ pè wọlé náà lẹ́ẹ̀kan sí Sunday Igboho the Great wọ́n ní ká máa àdẹ̀mọ́ orúkọ ẹ̀ ká má kàn máa ní Igboho òòṣà ọmọ Igbo gan ọmọ mi nínú òòṣà but tá bá ti ní Sunday Igboho the Great inú á máa bí wọn torí pé mo rí kan tó ṣe program tó ní Igboho don collect money Nnamdi Kanu ó bá àwọn Nnamdi Kanu kó wà ní prison problem tiẹ̀ nìyẹn àwọn ọmọ wa ní Igboho the Great àwọn bàbá wa ti bá sọ̀rọ̀ ó gbọ́ sí wọn lẹ́nu ó dẹ̀ ṣe tó ń yẹ kó ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ẹni tó bá wá tẹ́ lọ́rùn kó má tẹ́ lọ́rùn bí dẹ̀ ṣe ń sọ fáwọn èèyàn DSS ò gbé Ìgbòho èmi nìkan mo lè jáde mo lè sọ fún yín pé nǹkan báyìí èmi àti Ìgbòho ti sọ̀rọ̀ àti sọ̀rọ̀ kọjá lẹ́nì èmi àti olóyè Ìgbòho ti sọ̀rọ̀ kò ń ṣe méjì lẹ́nì èmi àti bàbá Akíntóyè ti sọ̀rọ̀ àlàáfíà lọ́wọ́ a lè fún jù bẹ́ẹ̀ lọ ẹni tó bá ń àti bàbá mi ọmọ alára ẹgbọ́n sókè mo kí gbogbo yín. ẹ rà sà. Ẹ káàbọ̀ sà. Ẹ ṣe fáfà ní tẹ fún mi sà. Ẹ káàbọ̀. A ti wo lọ a ti wo bọ̀ wọ́n ní àwọn Yorùbá máa ń pòwe pé igi gogoro má gún mi lójú àtòkèrè láti ń wò. Ẹ ṣe lẹ́ǹkan sí kò sẹ́ni tó lè ṣe é. Okay. Kò sẹ́ni tá a lè bá dámọ̀ràn yẹn. Kò sẹ́ni tó lè gbọ́ wáyé. Láàárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Láì bá ṣe Tinubu. Okay mo ń gbọ́. Tinubu nìkan náà ló lè gbọ́ wáyé. Ṣé president Tinubu torí wọ́jọ́ ọmọ Yorùbá la ṣe ń fi sentiment yẹn sí àbí torí àjọ máa gbọ́ èdè kan náà tá a bá bọ́ sínú yàrá torí báwọn ọmọ Ìgbò náà bá wà ńbẹ̀ wàá gbọ́ra wọn yé nínú yàrá ṣé yẹn lẹ àwọn èèyàn ṣe ń sọ bẹ́ẹ̀ ni àbí atúnìkan mi tá à ń rí tèmi ò rí. Ó ní àwọn activities kan tí bàbá Tinubu ti ṣe lẹ́nu 3 years ago tán ti wà ń bẹ̀ ń sìn. Okay. Sọ̀rọ̀ mi yé yín. Àgbọ̀yé sà. Tá a bá wo dáadáa láti ibi 2009 tí terrorism yẹn ti pọ̀ gan ní Nàìjíríà. Okay. Kò tí ì sí gọ́ọ̀mẹ̀ntì kankan tó gbé Amẹ́ríkà wá sí Nàìjíríà láti wá fojú rí nǹkan tó ń ṣẹlẹ̀. Okay. Tinubu nìkan sì ní gọ́ọ̀mẹ̀ntì tó gbé Amẹ́ríkà wá sí Nàìjíríà láti wá counter terrorism tó ṣẹlẹ̀ ní Nàìjíríà and gbogbo more activities terrorist tó ṣe ń lọ sí wọ́n fẹ́ fi dojú ìjọba Tinubu bolẹ̀ ní àwọn ọmọ Yorùbá. Please close the water. Àwa ní ká kóra wa pọ̀ ọlágbàjọwọ́ ló ṣe sọ́yà. Okay. Tí a bá para wa tá a bá ṣera wa lọ́kàn ká parapọ̀ a ní lè fún Tinubu ní second chance. Okay. Tinubu òun náà la mọ̀ pé ọ̀rọ̀ wa lè yé òun ló lè gbọ́ wa yé Atiku ń ṣẹni tá a máa tẹ̀lé rárá tọ̀ Atiku kò sí nǹkan tó kàn tó bá ti wọlé o kò sí nǹkan tó kàn pẹ̀lú ilẹ̀ Yorùbá o. Okay. Àfi tó bá yẹ pé Nàìjíríà máa dùn sọ́ọ̀fù ń sìn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ earlier on àmà ní yes. Okay. Adẹ́ni pọ̀rọ̀ security tó ń gbé fún bàbá Sunday Igboho èmi mọ̀ pé bàbá yẹn ò ní disappoint Yorùbá. Okay. Because akíkanjú ni ọdẹ níbi tó bá lè la bọ́ ọmọkùnrin ó ti wà ń bẹ̀ láti bẹ̀rẹ̀ ló ti wà ń bẹ̀ kò ń ṣe bó ṣẹ̀ dé bẹ̀. Okay. Ó ti ń fa owó akọyọ fún wọn ó ti ń jẹ́ kọ́ mọ̀ pé ní máa pa àwọn èèyàn wá sójú wa. So ti pé bóyá ó wà nínú APC ń sìn yẹn fìlà má jẹ́ kó bàjẹ́ ní Ìgbòho dé ó gbàgbé nǹkan tó ń ṣe. Okay. Ìgbòho gbàgbé nǹkan tí wọ́n bẹ̀rẹ̀ wá láti ilẹ̀ wá so èmi dẹ̀ mọ̀ pé wọn ò ní disappoint ọmọ Yorùbá because tó bá ti ń wojú ara ẹ̀ tó ń gbé mìíràn tó ń wojú ara ẹ̀ all the time tó bá ti ń wo làìkẹ́ ẹ̀ bàbá yìí ò ní disappoint ilẹ̀ Yorùbá rárá tọ̀ security yẹn ó máa wà mọ́ tighter. Àwọn tá a lè fọkàn tán nìyẹn. Yes. Okay. Ọ̀dà ẹ ṣé gan ni bàbá wa
mo ti gbọ́ ntẹ́ méjèèjì sọ ó ṣeé ṣe kí a tún jẹ́ kẹ́ wọlé padà torí mo kàn fẹ́ gbọ́ ntáwọn èèyàn wá fẹ́ sọ kó tó di pa tẹ̀síwájú. Mo kí ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ ká sáré padà sí last year Yoruba self-determination movement lẹ́tà tá kọ sí President Bola Ahmed Tinubu látara pé a fẹ́ kó bá wa wo èyí tí a gbé dání tó ń pè ní self-determination. Ọ̀pọ̀lọpọ̀ ní kò likely pé bàbá Tinubu máa rí wò nígbà tá a ṣe ń send lẹ́tà yẹn a send sí Buhari náà. Mo kí ẹ̀yin tẹ́tí darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí mo kí ọ̀gbẹ́ni Bobby mẹ́mbà Koikimedia làwọn wọ́n ti wá fún wa ní super chat nírọ̀lẹ́ yìí tí gbogbo wa náà bá ń fúnra wa bẹ́ẹ̀ a máa fi ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Àwọn tí ẹ̀ ń fún náà tó ń ṣe different platforms especially àwọn ọmọ kéékèèké lọ́hùn tẹ́ bá fáwa náà àwa náà lè máa ṣe ọ̀pọ̀lọpọ̀. Bàbá ọ̀gbẹ́ni Bobby ní Tinubu has indeed discovered the secret of the Fulani pé wọ́n ti rí àṣírí àwọn Fulani. A máa kọ́kọ́ sọ̀rọ̀ àwọn wo ló ń pè ní Fulani a máa padà síbẹ̀ lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n tẹ́ ti wọlé ẹ̀yin tẹ́ fẹ́ pè ẹ fún wa níwọ̀nba díẹ̀ sí torí à ń rìkọ́ọ̀dì ọ́díò yìí lẹ́ẹ̀kan sí lórí ìkànnì Koikimedia lẹ́wà. Tẹ́ bá fẹ́ gbọ́ news tó dámọ́rọ́ ẹ bá lọ sọ́dọ̀ ọ̀gbẹ́ni Bobby kò ṣe pé torí ó wà níbí báyìí àwọn náà máa ń ṣe news tó máa ń release ní ó dà nípa aago 9 àbọ̀ àbí aago 10 lálẹ́ ẹ̀ bá ń bẹ̀. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ rántí pé bí mo ṣe sọ Yorùbá nation àwọn kan rò pé jàgídíjàgan ni so bí abẹ́ náà lọ rò pé Ìgbòho máa ṣe jàgídíjàgan lórí ọ̀rọ̀ insecurity tó ń béèrè fún because expectation ọ̀pọ̀lọpọ̀ ni pé bí olóyè ṣe padà sílé kó tún máa pariwo Yorùbá nation whereas there are opportunity to dialogue for other things that are affecting we the Yoruba people in the southwest. Ẹni bá rí n tó ṣẹlẹ̀ ní Palm Sunday ní Plateau State ìyẹn á sunkún fábíàmọ́ bọ́ kò ń ṣe Plateau State nìkan ló ti ń ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀ ní Ondo State ó ti ń ṣẹlẹ̀ ní many places. Ó dà bàbá wa náà fẹ́ pè wọlé màá fún yín láyè láìpẹ́ bàbá wa ọ̀gbẹ́ni Bobby wọn náà fẹ́ pè wọlé báwọn fẹ́ ní àwọn ọ̀rọ̀ táwọn fẹ́ sọ sínú intanṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀ mo kí ẹ̀ tẹ́wà lórí Twitter space. So bí mo ṣe ń sọ lọ mo rọ̀ wá mo bẹ̀ wá mo fẹ́ kí àwọn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà nísìn interest wa ó gbọ́dọ̀ jẹ́ number 1 fún ẹni tó bá wà níbẹ̀ àtẹni tí ó bá ń propose pé òun fẹ́ wá síbẹ̀ until we exit Nigeria because tá a bá fi interest wa sí we might lose a lot. Ìgbà tí Buhari wà ń bẹ̀ interest tiwa kọ́ ló ń wò kò wo interest tiwa ó ń wo interest àwọn ìyá tiẹ̀. Ẹ jẹ́ ká ka lẹ́tà yìí ká tó wá gba call. Yoruba self-determination movement public letter to His Excellency President Bola Ahmed Tinubu, President of Nigeria, May 25th, 2025. Your Excellency, President of Nigeria and most eminent son of our Yoruba nation today, Bafe Bako, is an eminent son. Bàbá Kítóyè wà lára wọn bàbá tí ẹ lè gbọ́ kí bàbá yẹn sọ̀rọ̀ òdì sọmọ Yorùbá kankan. Whether you agree with him or you disagree with that person. Èmi àti bàbá ti sọ̀rọ̀ kọjá lé ní pé bàbá jẹ́ kó yé mi pé a lè jókòó kí Fúlàní máa dún mòròmòrò mọ́ Tinubu. Ó wà lára tí bàbá Kítóyè bá mi sọ ní ọ̀sán yìí nígbà tí mo pè wọ́n l'Amẹ́ríkà. Bàbá dẹ̀ ti máa release the communique láti Friday lọ ti sọ fún mi wọ́n ní kò tí ready ni pé ní wíìkì ṣá ó ṣeéṣe ká gba communique yẹn pé ṣé ká fi Tinubu sílẹ̀ kí Fúlàní pàjẹ́ torí a fẹ́ gba Yorùbá nation àbí torí a fẹ́ Nàìjíríà mọ̀ tó bá wá pàjẹ́ yẹn ṣé Fúlàní kọ́ ló máa wà lórí ìjókòó tó bá jẹ́ pé wọ́n rí kù yẹn ṣe intan sọ ìkọ́ni gbogbo àmọ́ máa sọ tó bá jẹ́ pé wọ́n rí kù yẹn ṣe kò number 1 wọ́n máa dissolve gbogbo constitution gbogbo àwọn governors yìí wọ́n máa yọ wọ́n kúrò wọ́n máa sọ wọ́n di administrator wọ́n máa fi military administrator sí state kankan democracy end nìyẹn. And since the democracy there ṣì wà we must continue to dialogue and engage regardless of wherever your spirit tó bá wà léde lórí ọ̀rọ̀ Ìgbòho nítorí mo ti sọ tẹ́lẹ̀ pé ọ̀rọ̀ Yorùbá nation kò ń ṣe tí ó máa tán níjọ́ kan. Ẹ jẹ́ ká padà sí lẹ́tà yẹn without any more interruption.
We your people, àwọn ènìyàn ẹ, kinsmen, àwọn ọmọ Yorùbá nísìn là ń bá President Bola Tinubu sọ̀rọ̀ lórí lẹ́tà yìí, representing millions of Yoruba people in Yoruba land, in Nigeria and in Yoruba diaspora across the world, have the honor to address this letter to you. We hope and pray that it meets you in good health and high spirit. We write it to bring to your attention and to seek your intervention over some concerns of your Yoruba people. Àwọn nǹkan kan wà tó ń ṣe kíni tó ń mú wá nígbà àyà tí a fẹ́ bá yín sọ gẹ́gẹ́ bí president. Bóyá President Tinubu máa gbọ́ nísìnyí, I don't know. Bóyá later ló máa gbọ́, but the fact is we have already opened the channel of conversation. America ń bá Pakistan sọ̀rọ̀ pé kọ́ bá wọn bá Iran sọ̀rọ̀ pé kí ló ń ṣẹlẹ̀, ẹ jẹ́ ká parí ogun Iran irọ́ àparí ẹ̀. So ẹ má wá nítorí ibi tí Ìgbòho ń lọ nísìnyí, ìyẹn mi pé a ní dialogue pẹ̀lú President Bola Tinubu. Torí èèyàn wa náà ṣì ni. We might not like him, we might disagree with him. First, Your Excellency, we, your Yoruba people, are seriously concerned about certain directions in operation of the authority of Nigerian police, the Director of State Security, tó ń pè ní DSS, and other federal security agencies among us Yoruba people of southwest of Nigeria, of Kwara and Kogi State. These federal agencies tend to view all Yoruba youth as insurgent or terrorists. A fẹ́ kí àwọn authority bíi DSS, ọlọ́pàá kó máa rí àwọn ọmọ ìran ọmọ Oòduà, àwọn ọmọ káàárọ̀ òjíire gẹ́gẹ́ bí ọ̀daràn, gẹ́gẹ́ bí àwọn tó ń pààyàn, bí àwọn Fúlàní. Ntí bàbá Akíntóyè ń sẹ́ni sí President Tinubu nìyẹn. Tàbádẹ̀ rí nísìn pé ibi tí olóyè fẹ́ gbà wọlé nísìn lórí ọ̀rọ̀ security kò likely pé nígbà tó bá gbé security fún olóyè tán délẹ̀ tí gbogbo ẹ lọ according to structure tí ó bá máa wá láti presidency lọ sínú state kankan, nítorí tí presidency bá ti fi àṣẹ sí lókè kò likely kí state kankan sọ pé no. Ṣé tí a bá wá gba security, ṣé yẹn ni DSS máa lé wa mú, ṣé yẹn ni ọlọ́pàá máa lé wa mú, nítorí pé wọ́n mọ̀ pé lára ààbò ilẹ̀ Yorùbá bí ọmọ Yorùbá bá gbé àdá dání nísìn gbogbo ilẹ̀ mọ́ tó máa ń ṣẹlẹ̀. Ara tí bàbá Akíntóyè fẹ́ béèrè lọ́wọ́ President Tinubu nìyẹn ní last year pé ṣé ó dáa kí wọ́n máa rí àwọn ọmọ ìran Yorùbá, àwọn ọmọ káàárọ̀ òjíire gẹ́gẹ́ bí àwọn tó ń da ìlú rú àbáwọn tó dàbí àwọn ẹni táwọn wí lókè lọ́hùn. Gbogbo alárí tó ṣẹlẹ̀ ní Plateau State. Ìtọ́ ṣe ń sọ pé a lè máa fẹ́ gba country ká má open dialogue. Ara dialogue yẹn nìyẹn ní last year. Mo ń bọ̀ mo ti dé, mo kí gbogbo ẹni tẹ́ wà lórí ìjókòó. This federal agency lẹ́ẹ̀kan sí tend to view all Yoruba youth tó bá ṣe dreadlock wọ́n máa mú ẹ gẹ́gẹ́ bí, whereas àwọn tó ń gbébọn tó ń pèèyàn tó ń gba millions of naira, báwo ni wọ́n ṣe lè trace line wọn? Kí ló dé tó ṣe lè trace line yẹn pé àwọn tó ń wá sórí TikTok tí gbogbo á rí wọn tó ń gbowó tó ń gba ransom, why tí gbogbo network ò lè sọ pé níbi báyìí ni wọ́n ti ń ṣe gbogbo tó ń ṣe yẹn nínú Nàìjíríà láì ṣe pé wọ́n wà outside Nigeria? Whereas ìwọ ọmọ Yorùbá ẹ̀ṣẹ́ yìí tẹ̀ fún wa ní gift, nígbà tó bá ra mọ́tò kékeré ọlọ́pàá dẹ̀ dúró a máa ṣe hùhùn mọ́ ẹ lórí, a mú bá kọ̀kẹ́. Whereas àwọn tó ń ṣe jàǹbá fún wa wọ́n lé wọn mú. Ìyẹn míì pé ká lọ máa dáràn ká lọ máa commit crime. Nobody in any part of the world will condone crime. Ẹni tó bá commit crime, you must pay for the crime. Ẹ̀ṣẹ̀ yìí tẹ̀ fún wa ní gift. I will not sit here and condone crime because ibi tèmi náà wà tí bá commit crime wọ́n máa ṣe tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí òfin, but òfin ò lè kàn máa wá bá mi nísìn pé nítorí pé bí ṣe wọṣọ yìí nísìnyí àbí bí mo ṣe múra bí mo ṣe ṣe kinní kan kọ́ wá categorize mi gẹ́gẹ́ bí terrorist. In tí bàbá Akíntóyè fight fún nìyẹn ní last year. They therefore often abuse the human right of Yoruba youth. So nídìí kí Sowore ṣe máa sọ fún wa pé òun lòun fight fún Ìgbòho àtàwọn èèyàn ẹ̀, torí mo rí tó bá ń sọ̀rọ̀ a máa náà lòun lọ sí court, nígbà tó ń lé court yẹn lọ wá release àwọn ọmọ yẹn, ẹnu ẹ̀ dùn bí ṣúgà. So nígbà tó ń dé court ṣé òun ló sanwó lọ́ọ̀yà táwọn ọmọ yẹn fi gba lọ́ọ̀yà fún wọn nígbà tó ń mú àwọn Lady K níjọ́ náà lọ́hùn
pé gbà tóun dé kóòtù yẹn lọ́wọ́ de àwọn wá bá àwọn DSS pò wọ́n wá fi wọ́n sílẹ̀ ọ̀rọ̀ jágbájágbá but n tó òye yín ló pọ̀ kò ń ṣe léènì the same show wò rẹ́yìn n tó òye yín ló pọ̀ ni lórí ọ̀rọ̀ ẹ̀ ibẹ̀ kọ́ ni mò ń lọ. They abuse the human right of Yoruba youth by arresting them without just cause, detaining them in police cells, then forcing them to pay money for their release. It is obvious. Bàbá Akíntóyè ń question ọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ pé àìtí kúrò nínú Nàìjíríà kò jẹ́ kó máa maltreat ọmọ Yorùbá nínú Nàìjíríà. Because àìtí kúrò nínú Nàìjíríà, tá bá kúrò nínú Nàìjíríà, we don't expect to see all that. Àwa tá jẹ́ foreigner tá ń gbé nílùú yìí, wọ́n maltreat wa. I've lived here for 29 good years. Ó máa pé 30 years ní September tí mo wọ United Kingdom. Wọ́n abuse mi rí. Kò mí pé kò sí racism, kò mí pé kò sí àwọn nǹkan tí ó lè máa bíyàn nú, bọ̀ lórí pé wọ́n ń ṣe àwọn nǹkan gẹ́gẹ́ bí ẹ̀tọ́ tiwọn náà lórí ìjọba tiwọn fún àwa àjòjì pé a fẹ́ gbé ní bíbáyìí. A dẹ̀ dúpẹ́ pé a ṣì ń gbòòrò sí kọ́lọ́ máa forí jìyà tó bí mi lọ́mọ. Aago 5 àbọ̀ ló fẹ́ lù èdè ní 1st of April 2026. Ẹ bá ń gbọ́ wọlé share button mo bẹ̀ yín. It is obvious that the Nigerian police and other security agencies believe that it is their duty to treat Yoruba youth in these unlawful ways in order to intimidate the youth and thereby compel the youth to abandon their quest for self-determination of Yoruba nation. Nítorí pé à ń béèrè fún Yoruba nation kò mí pé kọ́ wa máa ṣe in tí kò tọ́ fún wa, in tí Bàbá Akíntóyè ń try láti explain nìyẹn. The example of this outrage against Yoruba youth are too many to be listed in this short fraternal letter. But we assure you, Your Excellency, that these right abuses occur frequently and in all parts of Yoruba land. Àtẹ̀dúpẹ́ pé àrírú ẹ̀ mọ́ nísìn kọ́mọ Yorùbá tó ń pè fún afẹ́dádúró kọ́lọ́pàá máa harass wọn. I think that has reduced drastically after tí Bàbá Akíntóyè ti kọ lẹ́tà. Bí ẹ̀yin mọ̀ tí President Tinubu máa sọ fún ọ pé ẹ fà àwọn ọmọ yẹn sílẹ̀. Wọ́n ń ṣe Yorùbá nation wọ̀ ọ̀dàlúrú. Àwọn ò ń ṣe terrorist. Tásìkò bá tó àmọ́ bí a máa bá wọn jókòó bí a ní bá wọn jókòó a rí pé gbogbo yẹn àwọn èèyàn wà nílé tó ń ṣe Yorùbá nation náà tí wọ́n ọ̀dẹ̀ mú wọn ọlọ́pàá ọ̀dẹ̀ mú wọn ọlọ́pàá ọ̀dẹ̀ wá wọn because ẹ̀tọ́ wa ni. The example of this outrage against Yoruba youth are too many to be listed. Your Excellency, that these human rights abuses occur frequently in all parts of Yoruba land. In fact, there have been instances in which the DSS operatives, when they could not find a young man, tó bá ti rí ẹni tó ń wá mú yàwó àbí kọ́ mọ́mọ́, àdúpẹ́ pé gbogbo yẹn ó ti wálẹ̀ díẹ̀. Your Excellency, in your exact position as President of Nigeria and a major factor in today's international order, òfin wà lágbàáyé tó mú Nàìjíríà náà torí pé òfin tí ó wà lágbàáyé yẹn Nàìjíríà náà sign sí. Maybe a lot of you don't know that. Ó lè máa work to some extent, but there are laws that Nigeria have also signed to in the world. Pé àwọn faramọ́ pé òfin àgbáyé yìí àwọn faramọ́. Ìtọ́ba dẹ̀ ti faramọ́ wọ́n gbọ́dọ̀ abuse ẹ̀ nínú Nigeria, even though a lot of abuses happen. You know well that self-determination is a right. Bàbá Akíntóyè rán President Tinubu létí. An inalienable right of all indigenous nations of the world. Kí ló ń pè ní indigenous? Ẹ̀yà tó yàtọ̀ sí Igbo, tó yàtọ̀ sí Fulani, tó yàtọ̀ sí Hausa. Kò mí pa ayé tàwọn tó kù. Mo máa pè yín ọ̀gbẹ́ni ẹ ṣe sùúrù fún mi kí n sáré draft letter ìtàn délẹ̀ kí n kà délẹ̀. You know that these inalienable rights are enshrined in the laws of international community and spelled out in many important international conventions and declarations. United Nations Charter, International Covenant on Civil and Political Rights, ICCPR, International Covenant on Economic, Social and Cultural Rights, United Nations Declaration of the Rights of Indigenous People, 2007, even under the African Charter of Human Rights, of Human and People's Rights. You know that Nigeria is a signatory in tó bá ti tọwọ́ bọ̀ gẹ́gẹ́ bí ìlú in táwọn tó wà nílùú yẹn bá wá náà wọ́n fẹ́ kò ń ṣe dandan pé kí government fẹ́ pẹ̀lú wọn, but it is the right, the inalienable right of the government to listen. Nígbà tí à ń béèrè fún security, it is under the international law as well láti béèrè fún afẹ́ ààbò lórí ilẹ̀ Yorùbá.
kò mí pé kò sí ọlọ́pàá ní Nàìjíríà, kò mí pé kò sí sójà, kò sí Àmọ̀tẹ́kùn, but we need more because the local one knows their territory much better. A lot of people don't understand all these things because they bá ti wà ní different platforms. Àwọn gossip news lẹ fẹ́, ibi báyìí ò dẹ̀ ń ṣe bí tá ti máa sọ̀rọ̀ fún Akíndélé àti àwọn tó ń bára, àwọn tó ti lówó tó ń bára wọn jà. Ìwọ tí ìyà ń jẹ ni mò ń bá sọ̀rọ̀, kí ló kàn wá àti Fúnkẹ́ Akíndélé ń bára wọn jà àti Tóyìn Abraham? Kí ní kún ẹ pẹ̀lú àwọn méjèèjì? They are celebrating of Yoruba land, but they are more concerned about eye tó wọlé fún wọn nínú movie. Àwọn méjèèjì bó ṣe wà yẹn, bí alọ́ lè lọ sílùú wọn. So the question is, many people don't understand anything. Tabade wá sórí platform kàkàkẹ́ farabalẹ̀ ká gbọ́n nǹkan tó ń sọ, because gossip àti miracle là ń wá. Kò dẹ̀ sí miracle kankan bá fẹ́ kúrò ní Nàìjíríà, kò sí miracle kankan bá fẹ́ gba security. A máa jókòó bá President Tinubu sọ̀rọ̀ ni, òun là ń ṣe lọ́wọ́lọ́wọ́, kí ló wá mú jà dání? Tọrọ Ìgbòho wá fẹ́ mú wàhálà tó fẹ́ pa gbogbo yín. Bó bá kú lórí ọ̀rọ̀ Ìgbòho, ó lọ nìyẹn, wo -1 ni. -1. Because in tí Ìgbòho ń bèrè fún yẹn, ó sì wà under international law. Kò náà wọn ṣe Yorùbá nation mọ́, but for now, ó ní ìyí tí ó sì jẹun lógún nísìn ni pé kóun ṣààbò fúnlẹ̀ Yorùbá. Ṣebí a ní bàbá wa Gani Adams níbẹ̀. A dẹ̀ náà ọ̀pọ̀lọpọ̀ àwọn many other people like that. Ṣé Ìgbòho nìkan lọ́mọ Yorùbá ni? Mo ń ṣàárẹ̀ ibi tó ti ń pín mọ́tò fún wọn lẹ́kọ̀ọ́ lánàá. Ọmọ Yorùbá kan làwọn náà náà. But in tó mú lúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn NURT nísìn bí nǹkan ṣe máa lọ ní transportation làwọn wà after. Àwọn lè máa wà concern nípa security. Kò mí pé sector tó mú dání yẹn kò wà important, because we need vehicles that you can. Ìgbà tẹ́mi wá sẹ́kọ̀ọ́ ní ọdún yìí, gbogbo ìṣàlẹ̀ rí pé mo wá sẹ́kọ̀ọ́. Àwọn ọ̀kadà tó ń gbé yín yẹn, Ọlọ́run má jẹ́ kó ṣe jàǹbá fún yín. Àwọn ọlọ́kadà tó ń gbé yín káàkiri yẹn, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé àwọn ọlọ́mọ wá ṣe jàǹbá fún wa lẹ́kọ̀ọ́ yẹn. Because they are security threat. So mo expect ẹni tó bá jẹ́ union leader ní Lagos State kí wọ́n make sure pé gbogbo àwọn ọlọ́kadà yẹn ṣé wọ́n wà register, ṣé tẹ̀ mọ̀ wọ́n. Insecurity nìyẹn. Ẹ rò pé security tí Ìgbòho nìkan béèrè fún ni, ọ̀pọ̀lọpọ̀ yín inú ewu lẹ wà lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni, and I expect the Lagos State governor to put a proper measure. I spoke to many people offline when I was in Lagos, and they are worried about those Okada riders. Because púpọ̀ nínú wọn okay, ọ̀kadà tó gbé ẹ nísìn báwo ló ṣe fẹ́ mọ̀? Ìlú yìí nísìn tí bá pe Uber nísìn, tí bá pe Uber tó wá deliver oúnjẹ ni mò ń sọ, kò ń ṣe Uber car o, Uber ọlọ́kadà. Mo gbọ́dọ̀ mọ dátẹ̀. Tó bá gbóúnjẹ yẹn dénú lé nísìn, òun náà máa béèrè pé code, kí n fóun ní code. Many of you are living in danger, but ẹ wà more worried about Ìgbòho dé fìlẹ̀ APC. Ó dẹ̀ ń gbé lẹ́kọ̀ọ́, ó rò pé safe. Ó rò pé safe nítorí wà lẹ́kọ̀ọ́, ẹ bá mi pín program ẹ̀ pín program yìí. Bẹ́ẹ̀ni, some of you don't know that you are living in danger. Àwọn tó ń nílé tó ń sùn. Ṣé mọ̀ pé púpọ̀ náà àwọn ọlọ́kadà tó ń gbé lẹ́kọ̀ọ́ yẹn wọ́n nílé? Àwa là ń gbalé, là ń san rent. Ẹlòmíì á máa gbé ní ọ̀nà tó jìn burúkú, ó ń bọ̀ wá ṣiṣẹ́ ní Lagos Island. Ọlọ́kadà ọ̀dẹ̀ kí àbí tó bá rí mọ́ ló máa sùn. Kó ṣàtìrí ẹgbẹ́ kan sùn sí kó jí láàárọ̀. Wọ́n máa ń rùn bùtì ni. Mo gun ọ̀kadà nígbà tí mo wálé yìí. So o lè sọ fún, mo rí wọn tán, mo ní sọ area tí mo lọ káàkiri just for my own, gbogbo ẹ̀ ni mo rí tán. Kò sí nǹkan tí mo rí nínú Èkó yẹn. Mo lè má dé everywhere, but ibi tí mo rọra lọ níwọ̀nba ibi tí mo lọ, mo dé Ìkẹjà. Mo rìn lálẹ́. So o lè sọ fún mi pé ní 2026 Èkó safe. We are praying that Lagos State governor will do more. Àwọn ọlọ́kadà yẹn wọ́n gbọ́dọ̀ vet gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ṣeé ṣe táwọn union, because mo mọ̀ bíyá under union náà lọ́lọ́kadà wà. I don't know much about the union, the NURT. Mo rò pé whoever the chairman of Lagos State Union, ẹ bá mi sọ fún wọn pé ṣáwọn ọlọ́kadà yẹn ṣé gbogbo wọn ni wọ́n ní data wọn lọ́wọ́ tí wọ́n lè verify wọn. Some of you are living in danger. Ó wá ń sọ̀rọ̀ nípa Ìgbòho. You can see that you have problem. But nítorí pé ẹ ń gbọ́ àgbọ́yé nǹkan tẹ́ ń fẹ́ ni, no security, bike manner, Hausa o, okay, ìwọ ló rò bẹ́ẹ̀. Àwọn tó tẹ̀mí gbé mi kò ń ṣe Hausa, Fúlàní wà láàrin wọn. Kò ń ṣe pé kò sí Hausa láàrin wọn, but Fúlàní wà láàrin wọn. Kódà àwọn tó ń ṣe Hausa Nàìjíríà tó wá láti ìlú míì tó wá hustle. Ṣèbí èmi náà wá hustle ní London ni. Báwọn náà ṣe wá hustle lẹ́kọ̀ọ́ nìyẹn. Èkó gbàgbàkúgbà. Ó gbàgbàkúgbà.
ó gba kí ni mo sọ, ó gba ìgbàkúgbà. Mo ò ní kò sáwúsá tó ń gùn ọ̀kadà. Bẹ́ẹ̀ ni Ìgbòho the great, but we have many of them that cannot lè verify wọn. O lè verify wọn. How do you verify people that you don't know? Wọ́n ò ní passport. Ṣé wọ́n ní driver license tó fi ń gùn ọ̀kadà? You are living in danger. Ṣé wọ́n ní driver license? Ṣé wọ́n ní driver license tó fi ń gùn ọ̀kadà yẹn? They play, okay? They play. À ń sọ̀rọ̀ security. Òní kò sí, òní ká fi security sílẹ̀, ká kọ́kọ́ lọ gba country náà. Nígbà táwọn tó bá wà lẹ́kọ̀ọ́ tó bá ṣe jàǹbá fún wa tán, torí àsìkò. We are proudly and confidently assert, Your Excellency, that all actions of the well-known mainstream of Yoruba self-determination struggle have all times been consciously and consciously peaceful. Kò sẹ́ni tó máa ní látijọ́ tí olóyè gbé Yorùbá nation dání, ó wá àtàkì ọlọ́pàá. Kódà ìyẹn Ọlọ́run fún ní ọgbọ́n yẹn, ó fún ní ìmọ̀ yẹn. Torí pé nígbà tí Buhari rányàn wá, kó wá àtàkì Ìgbòho ní 2021 ní July 1st. Expectation wọn kọ́ ni wọ́n bá Ìgbòho ti ní tó bá wá lálẹ́ wọ́n ní pé lọ kìnnìkan. Nígbà tó máa wá báyìí under international law Ìgbòho bá wọn jà. Ẹ gbọ́ mi yé, mo ní bàbá yẹn ò bá wọn jà. Àwọn kan tẹ̀ wá expect pé Ìgbòho sì lè tún wọ UK, ó lè wọ America, ó lè wọ Canada, ó lè padà sí Germany, because tó bá jẹ́ pé Ìgbòho bá wọn jà níjọ́ yẹn ni tí Fúlàní máa sọ fún ìjọba àgbáyé under international law ni pé Ìgbòho pa sójà. Bẹ́ẹ̀ ni ìtọ́ máa sọ fún ìjọba àgbáyé nìyẹn pé arákùnrin tẹ́ fẹ́ máa protect ẹ má protect ẹ, sójà ló pa sínú ilé. Nígbà tó lọ máa mú wọn, àwọn ọlọ́pàá Dògàn, ọlọ́pàá Alhaji Fatai sínú ilé, tọ́kọ́ àwọn Lady K lọ, ọ̀tọ̀pọ̀lọpọ̀ àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, adúpẹ́ pé àgbà wọn padà. Àwítán ṣòwò rẹ̀ ń ṣẹnu yóboyòbó pòun lòun gbà wọ́n. Báwo ṣé òun ló san owó tó fi gbà wọ́n? Òun ló gba lọ́ọ̀yà ẹlẹ́nu jáwáyà. Àbọ̀rọ̀ mọ̀ yẹn yín, because expectation tó bá ni pé tó bá wá bá Ìgbòho nínú ilé, Ìgbòho the great, ó máa bá wọn jà. Tó bá dẹ̀ bá wọn jà yẹn, kí lẹ rò kó máa ṣẹlẹ̀? Tó bá pa sójà ẹyọ kan, wàá gbé sójà mẹ́fà síta, wàá ní Ìgbòho ló pa wọn. Ọlọ́run á fún ní làákàyè. Àwọn á ní ó fò fẹ́ǹsì ni. Mo tún sọ categorically, kò ń ṣe tẹnu, Ọlọ́run fi mí sí position yẹn ni. Èmi jẹ́ nítorí Ìgbòho ní July 1st 2021. Yes, after tí wọ́n wá invade ilé Ìgbòho, èmi wà lára ẹni tó rí Ìgbòho ṣá, Ìgbòho the great. But ẹ fẹ́ mọ̀, wọ́n fẹ́ mọ̀ ọ̀dí abájọ ni. Wọ́n fẹ́ mọ̀ ọ̀dí abájọ ni, àìmọ̀ ọ̀dí abájọ ló bí wọn nínú, fọ́ wọn lórí. Títí dẹ̀ ni ó sì ń fọ́ wọn lórí. Báwo ni Ìgbòho ṣe escape? Lọ bí mọ́mí àti dádì ẹ ṣe ìtàn fún mi ní gift. Mo ní mi ní the last man standing lórí níta gbé dání. Ibi tó bá ń lọ ni mo dúró tì, confam. Ìjẹ̀bú ń ṣe kò ń play pranky. Ìjẹ̀bú máa ń lọ straight forward ni. Ẹ ṣe ìtàn fún mi ní gift. Mo ní ibi tí Ìgbòho bá ń lọ ni mo dúró tì, because mo rí níjọ́ yẹn. Nígbà tó dé ó tún ó ní bá mi, ó ní coordinator mi náà ni. Mo ní òòṣà. Mo lè máa bí ní kankan ju pé mo kàn ń tá ọ̀dà fọ́lọ́run ni. Mo kọ́kọ́ pe mọ́ sí mi pé èmi ti rí Ìgbòho, ẹ fọkàn yín balẹ̀, kò sí kankan tó ṣe Ìgbòho. Bẹ́ẹ̀ ni, we were together for many days and many weeks. Ẹ fi tó kù sílẹ̀ kó tó di pé n tún wá ṣẹlẹ̀ ní airport Benin Republic yẹn. Ó dẹ̀ tún wọn Ọlọ́run bẹ́ẹ̀ ni, torí Ìgbòho ti lọ tán kó tó di pé wọ́n mú. Àfi máa padà sí gbogbo story yẹn. Màá ṣí phone line nísìn. So máa wá síbí báyìí tó bá mọ̀ lórí ọ̀rọ̀ Ìgbòho, ó dé fìlà APC. Tó bá òun kó dé fìlà APC lẹ́ẹ̀mẹ́ta, problem tiẹ̀ nìyẹn, kò ṣe problem tiwọ. Lẹ́ẹ̀kan sí, púpọ̀ nù yín, ìyà tó ń jẹ yín ni pé ẹ lè wọ UK. Ìgbòho tún wá sí UK, mo kí Erugu Giant. Pé èyí tó tún wá fún olórí jù, olóyè tó wá wọ London. Nígbà tó kọ́kọ́ máa wá London. Ó ní tí kinní kan bá lè lọ bá kinní kan nísàlẹ̀, òun á wá bá lókè, ó wá bá mi ní London. Bẹ́ẹ̀ ni, ibi tájọ́ dé sí ni. Kò dìgbà tí èèyàn bá múlẹ̀ pẹ̀lú èèyàn, bí èèyàn bá ń finú kan báyàn lò, tó lò délẹ̀, kò sí nǹkan. Koiki ló kó bá o, Koiki ló ṣe kinní kan, Koiki ni o. Àdúpẹ́ fọ́lọ́run. Òun náà lè ní nísìn. Ẹ tún lè ní Koiki ló tún bẹ̀rẹ̀ pẹ̀lú security, bẹ́ẹ̀ ni, ibi tó bá lọ mo tún tẹ̀lé ni.
ìyẹn ò ní káwa fi Yorùbá nation sílẹ̀ because ẹ fẹ́ mọ báwo ló ṣe kúrò nínú ilé tí wọ́n sọ̀ráǹdì tó dẹ̀ ní lọ́wọ́ fẹ́ǹsì Ìgbòho kí wọ́n náà try láti fò sínú ilé kó wá wo bó ṣe rí ó fò fẹ́ǹsì ni ó ti yakun ní ikùn ẹ ti yá ní èmi rí Ìgbòho confam ní July 1st 2021 nígbà tí gbogbo yóò mọ ibi tí Ìgbòho wà èmi àti Ìgbòho àjọ wà báyìí ni confam ẹ má ka ìtókù lọ́jọ́ iwájú ká fi ìtókù sílẹ̀ ọbẹ̀ Elédùmarè abami máa fi ṣọ́ ẹ̀ṣọ́ àwa wà pẹ̀lú gbogbo àwọn ìyá wa ìyá Jagun gbogbo àwọn ìyá tó ti lọ náà pẹ̀lú ìyá tèmi náà gbogbo ẹ̀yin prayer warrior mo ní ẹ̀yin ìyá tẹ́ ń gbẹ́kàn yín sókè kò lè sí nǹkan kan tó lè ṣègbòho níbi tílẹ̀ ṣúdélé ní mọ́ kò ń ṣe tẹnu Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ DSS máa gbé Ìgbòho náà DSS ti gbé àwọn ọmọ wa ní kí ni Ìgbòho ṣe tí DSS fẹ́ gbé lórúkọ Jésù Kristi bẹ́ẹ̀ ni inshallah nǹkan kan lè ṣe Ìgbòho ṣe fọkàn yín balẹ̀ olúkálukú kan ń tajà Ìgbòho ni tá bá ti gbé Ìgbòho báyìí kó gbé picture ẹ̀ báyìí tó gbé advert lé lórí kó gbé tẹ́gìrì tó bá wọn pépà ni kó máa kọ mo ti rí Atiku yẹn Punch newspaper mo rí kí n sáré kabẹ̀ yẹn àparabọ̀ tí mo fẹ́ open fún ra mo rẹ̀ fẹ́ kí ọdún yẹn kó gùn púpọ̀ ó ti wà ní 50 minutes jẹ́ ń lọ síbẹ̀ ojoojúmọ́ lèmi máa ń type Ìgbòho sínú Google tó bá type Ìgbòho sínú Google AI overview máa gbé jáde a ní Sunday Adéyẹmọ àwa ti ní Ìgbòho the great Ìgbòho Òòṣà is a Nigerian Yoruba activist philanthropist businessman born October 10. He gained prominence by advocating for an independent Yoruba nation and directing Fulani herdsmen to leave Oyo state following rising insecurity. Lọ type Ìgbòho kan type Ìgbòho sórí Google kó wọn tó máa gbé jáde. Wọ́n pa Aborode ìlà tí èmi tẹ̀lé Ìgbòho nígbà tá a fi padà lọ bá tí Ìgbòho ti fún ní 7 days tí olóyè ti fún ọmọ àlè Fúlàní yẹn ní 7 days 7 days yẹn lèmi náà wọ Nàìjíríà pé ṣé Ìgbòho ṣáájọ́ ń lọ ni mo rí bàbá Aborode lójú ìlà tí olóyè kọ ni bàbá Aborode náà kọ bàbá Aborode ti wà ní wọ́n sì wà láyé o but in tó yí ọ̀pọ̀lọpọ̀ kò lè yé yín mo kẹ́ Adeleke mo kí gbogbo yín ní Ṣakí ní Òkè Ògùn mo kí gbogbo ẹgbẹ́ Yorùbá nation mo kí gbogbo àwọn tó wà nínú Yorùbá nation struggle àtàwọn tó sí nínú ẹ̀ tó kọ̀ jẹ́ àwọn kan wò bó ṣe ń lọ amadélẹ̀ lérí ìgbà tá a fẹ́ débẹ̀ ni so Atiku tó ń sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ Ìgbòho tí Punch gbé jáde táwọn kan sunkún sábọ́ pé kí DSS kó lọ gbé Ìgbòho òun ló ń pè ní àwọn tó ń pè ní màá kà fún yín nísìn wọ́n ń pa àwọn yẹn ní kinní kan Àríwá ask DSS to arrest Ìgbòho àwọn Fúlàní ni wọ́n they are the same people tá à ń sọ pé tí President Bola Tinubu bá kúrò lórí oyè we will be under serious threat so kò ní jẹ́ Ìgbòho nìkan ló máa arrest mọ́ gbogbo apáta ló máa arrest the Human Rights Writers Association of Nigeria Fúlàní ló kúnnú ẹ̀ has asked on the Department of State Service to immediately invite, if necessary, arrest Yoruba Nation agitator Sunday Adeyemo, Sunday Igboho the Great, Sunday Igboho Òòṣà, over alleged threat against opposition politician in the Southwest. Intonikawa arrest ẹ̀ fún nìyẹn. Intonikawa arrest Igboho fún nìyẹn. Àwọn Fúlàní agenda, àwọn ọmọ bó ṣe ń lọ. But lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ support Koikimedia ọmọ àfàkàn síta lọ́wọ́lọ́wọ́ yìí mo ní lọ́wọ́lọ́wọ́ yìí Ìgbòho máa báṣẹ́ ẹ lọ Ìgbòho máa báṣẹ́ ẹ lọ Koiki ń bẹ lẹ́yìn yẹn Ìgbòho máa báṣẹ́ ẹ lọ ó gbọ́ ọmọ Yorùbá tó bá dẹ̀ náà ò dúró ti Ìgbòho mọ́ fair enough ọmọ Yorùbá kúkú pọ̀ ẹ lè dúró ti bàbá Gani Adams èmi ò kúkú bá wọn jà ẹ lè dúró ti MC Olúọmọ ẹ lè dúró ti Sego Koko Zaria ẹ lè dúró ti Fúnkẹ́ Akíndélé Ìyábọ̀ Òjó gbogbo wọn bẹ́ẹ̀ lọ ọmọ Yorùbá pọ̀ kò ń ṣe Ìgbòho nìkan lọ́mọ Yorùbá kódà má sọ òyìnbó ẹ lè dúró ti má sọ òyìnbó náà tí ẹ bá fẹ́ràn tí olóyè Ìgbòho ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ ní right láti ṣe ohun tó bá wù yín but àwa kan sì dúró tì í nítorí pé àwa ti rí foresight ibi tí Fúlàní fẹ́ gbà wọlé ṣé torí pé mo fẹ́ràn Tinubu nísìn kí Fúlàní kó lù mọ́lẹ̀
mo béèrè ni o, ìbéèrè ni o, kò mú jàdá ni o. Mo máa gbé ẹ wọlé nísìn ọ̀gbẹ́ni Bobby. Ṣé torí pé mò ń béèrè fún Yorùbá nation nísinsìn ní wákàtí kí Fúlàní kó wá lu Tinubu mọ́lẹ̀? Ẹ rí pé nǹkan mi ti dé nìyẹn. I might not have to agree with Tinubu policy and everything, but the fact remains is that a lè fojú wa sílẹ̀ kí Fúlàní lu mọ́lẹ̀. Bẹ́ẹ̀ni, ìyẹn la ṣe kọ lẹ́tà sí President Bola Ahmed Tinubu ní last year May, láti lè sọ bí nǹkan ṣe ń lọ àti ń ta fẹ́ lórí ọ̀rọ̀ struggle wa. Tàbá wa ń bèrè struggle, tàbá wa náà fẹ́ security, kí ló mú jà wá nù yẹn? So ká sì dáwọ́ dúró báyìí náà lórí ọ́díò yìí, èmi ṣeéṣe kó tún padà wá torí a fẹ́ gba call lọ́wọ́ àwọn tó ti ń pè wá. Koikimedia bringing the world closer to your doorstep. Mo kí gbogbo èèyàn wa. October last year, ìyá mi lọ sí Qatar, ó bọ́lẹ̀dé lọ, ó dẹ̀ dé, àṣé àsìkò yẹn ti ń súnmọ́ bọ̀ tó fẹ́ jáde láyé. Kábíyèsí Elédùmarè. Bẹ́ẹ̀ ni, so kò wá séèyàn kan tó wà láyé tóun náà ní lọ. A kàn ń bẹ Ọlọ́run pé kó fún gbogbo alẹ́ mi gúngùn ni. Àwọ̀ ò ní jókòó síbí báyìí, tí máa jẹ, tí máa mú. Ìyá mi ti ṣètò ẹ̀ fún mi, ìyẹn mo ṣe wà lára tó ń gbé ní UK. Ebi ò lè pa mí, ìyà ò lè jẹ mí. Wọ́n ní cut your coat according to your size. I've lived there for 29 years. Ọmọ tán pè 29 years. Ṣé ọmọ tán pè 29 years? I am in my 40 plus. So èyí tí nǹkan òye tẹ̀sẹ̀ dé láàárọ̀ àná lẹ́sẹ̀ máa wá sọ fún Ìgbòho in tó máa ṣe. Mo kí gbogbo àwọn balẹ̀ Yorùbá, mo kí gbogbo ilé nǹkan sí Koikimedia. So ẹ jẹ́ ká gbé kọ́ọ̀lù wọlé ọ̀gbẹ́ni Bobby. Line yẹn àti ṣí line yẹn nísìn. Gbogbo ẹni tó bá fẹ́ pè wọlé ká kọ́kọ́ lọ bá ọ̀gbẹ́ni Bobby sọ̀rọ̀ tó fẹ́ pè wá. Lórí nọ́mbà tẹ́ máa pè sí studio number ni, torí mo mọ̀ bí ẹ̀yin yẹn lọ́wọ́, but máa try nọ́mbà yín ọ̀gbẹ́ni Bobby. Mo kí gbogbo èèyàn wa lẹ́ǹkan sí ní gbogbo ibikíbi tí ẹ ti ń wò mí. Continent ọ̀tọ̀ọ̀tọ̀ ni gbogbo wa wà. Bàbá mi, ìyá mi, mo kí yín. Ọkọ̀yà Fọláyan mo rí ẹ̀ ń bẹ̀. Wọ́n ní they are every bus stop in Lagos and Ogun State. Ìyẹn àwọn Fúlàní. They are a threat. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa lórí TikTok. A máa gbá àwọn èèyàn wọlé. Mo dẹ̀ fẹ́ parí ètò yìí torí ẹ mọ̀ pé inú ilé la ti wà. So ìwọ tó bá wá nìyẹn, mọ ibi tí Ìgbòho tún já sí. You have the right. A lè máa ṣe máa bẹ́ anybody fún yẹn. Ibi tó bá wùn ló lè já sí. Ibi tó já sí yẹn ló já sí náà nìyẹn. Kí ló dé? Ṣé òun nìkan lọmọ Yorùbá ni? Kí ni Ìgbòho rà lọ́wọ́ anybody? Kí ni Ìgbòho rà lọ́wọ́ anybody? Wọ́n pa wá, everybody keep quiet. Àná fẹ́ gba self-determination. Àwọn kan náà wọ́n fẹ́ self-determination. Wọ́n ní politics ní ká ṣe. Àwa kan ní politics Nàìjíríà ò lè work. Politics tó ò lè work ní Nàìjíríà gbogbo alámọ̀ yẹn. Politics tó máa favour àwọn kan kò ní favour àwọn kan. Èmi ò fẹ́ ro politics yẹn. Èmi náà fẹ́ play politics. But mo lè play politics tí kò ní favour gbogbo yàn. And the way Nigeria has been set up by British, àbí Britain, kò lè work. Ẹ bá mi double tap kẹ́ bá wa pe àwọn èèyàn wọlé. Koiki ló ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Àwọn ò ní sọ̀rọ̀ tó ní mú fact wá. Fact and figure la máa mú wá. Kò síbì kan láyé yìí. Trump dágun lẹ̀tọ́ nísìn. Gbogbo èèyàn ló ń faragbá. Ó ní tó bá wùn ìlú tó kù. Ẹ má lọ defend the Strait of Hormuz. Pé ṣóhun nìkan òun máa defend it. But òun ló dágun sílẹ̀. Trump ló dágun yẹn sílẹ̀. Ó dágun sílẹ̀ tán nísìn. Ó wá ń wá àwọn ìlú tó máa kó warship sí Strait of Hormuz láti fi jẹ́ kí àwọn ship tó máa kọjá gbé epo kọjá. 20% of the world global product ló ń gba bẹ̀yẹn kọjá. Wàhálà ti dé nísìn. Ó wá ń wá bó ṣe máa ṣe kíni, bó ṣe máa wá negotiation àbí dialogue pẹ̀lú Iran. Iran ní àwọn gbọ́. So kò síbì kan tí kò ní sí láti dialogue. At some point you will dialogue. Ẹ fẹ́ ká dialogue àbí? Kákọ̀ máa ṣe gbogbo ẹ̀ gbúrúgbúrúgbúrúgbúrú. Illiterate lẹ pè mí. Illiterate lẹ pè mí. Èmi tẹ́mi gbé ní UK. Illiterate lẹ pè mí. A máa dialogue. Mo ti sọ fún yín pé nígbà tá a ti ní àjà, a máa dialogue. Ìgbà tó máa yá yẹn ni kò sẹ́ni tó mọ̀. So mo kẹ́yìn yan wa lẹ́ǹkan ṣe káàbọ̀ sórí ìkànnì wa. Aago 6 fi lọ lù. Àtijọ́ wà ní same time nísìn pẹ̀lú Nàìjíríà. Ìlú tó máa ń yí aago padà nílùú yìí. Ìlú tó yẹ pé òun ló máa ń yí aago padà. Òun ni United Kingdom. So níjọ́ Sunday aago wa ti yí padà. Níjọ́ Sunday ni tó bá wo ohun tó ń lọ ní Plateau State.
èèyàn á sunkún fáwọn abiyamọ, èèyàn á sunkún ẹni tó lọ ní tó ṣẹlẹ̀ ní Plateau State, èèyàn á sunkún. Ìgbòho is a human. Àwọn kan tẹ̀ máa ní kò ń ṣe ó gbọ́dọ̀ pé irú èèyàn wo ni, is a human. So àwọn kan míì lè wà that some of you might not like about him is normal. There are some things that some of you might probably disagree with him, normal. But the fact remains is that he's putting his head and his face out. Ẹlòmíì ní sìn faceless people ní àmọ́rú èèyàn tẹ́ jẹ́. Èèyàn níyìn ni, obìnrin ní ọkùnrin ní fake. But some of us that have put ourselves out like this, ọjọ́ kìíní oṣù kẹrin ẹ ṣé gan ni bàbá wa Ọmọ́táyọ̀ Ògbẹ̀san, wọ́n ní ọjọ́ kìíní èní ní ọjọ́ kìíní oṣù kẹrin 1st of April 2026. So let's come back to the conversation again. Kó tó di pa tó gba call. Ẹni tó bá fẹ́ pè sórí studio line wa, the number is mbọ torí mi náà mú nọ́mbà yẹn lórí so that kí n má fún wa ní wrong number fún ẹni tó bá fẹ́ dá sí. Mo tún wá padà sórí between Atiku Abubakar +447404405917. Between Atiku Abubakar and Peter Obi and President Bola Tinubu, who among the three can we dialogue and we listen to our quest? Moriembe, Easy Dollar, ẹ̀gbọ́n mi dáadáa ní gbogbo Miami. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìkànnì wa. Bàbá mi Babátúndé wọ́n ní, I greet you White Lion, the last man standing, ọmọjúlówó Yorùbá, Ìjẹ̀bú alárẹ̀, tó dẹ̀ ń gba àwọn ń dalẹ̀, èèyàn ń dalẹ̀ yẹn. Àìmọye àwọn tó ti bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ìgbòho pé èwo ló tún wá ń ṣẹlẹ̀. Mo ní náà, ibi tèmi stand sí nìyẹn. So ẹ ká gba kọ́ọ̀lù yìí látọ̀dọ̀ bàbá wa Adam ká tó wá máa tẹ̀síwájú. Gbogbo ẹni tó bá fẹ́ pè wọlé, ẹ jọ̀ọ́ bá mi fi nọ́mbà yẹn sórí screen. Ẹ káàbọ̀ sórí ètò kíákíá. Ìgbòho máa bá ṣe lọ. Iṣẹ́ rẹ̀ máa ń tẹ̀ wá lọ́rùn. Máa bá ṣe lọ. Ọmọdé yẹn mọ máa bá ṣe lọ. Ìgbésẹ̀ rẹ̀ máa tẹ̀ wá lọ́rùn. Ìgbòho máa bá ṣe ẹ lọ. Iṣẹ́ rẹ̀ máa ń tẹ̀ wá lọ́rùn. Ìgbòho máa bá ṣe ẹ lọ. Ẹ bá gbọ́n sókè sà. Ó máa bá ṣe lọ, ìgbésẹ̀ rẹ̀ ń tẹ̀ wá lọ́rùn. Ẹ̀yin tí ò bá tẹ́ lọ́rùn ẹ lọ kú sóko. Sinko àtẹ̀sí àlè ọ̀pọ̀ wọn kò sí nǹkan tó máa ṣe sí. Gbogbo wa la lára. Èèyàn ní sóhun nìkan alágbára ni. Sóhun nìkan ló wà ń tàlù. Àmẹ́yìn náà mọ̀ pé tẹ̀ bá ti dákọ rẹ̀ ẹ̀ ní nísìnyí. Tẹ̀ bá ti dákọ rẹ̀ ẹ̀ ní jẹ́yàn. Gbogbo wọn tó wà láyé tó ń gbọ́ wa lé ní ìtọ́jú ọmọ Yorùbá. Tó bá sì ní nǹkan ìkùnsínú sí Ìgbòho kò kí ń ṣèyàn ẹranko yìí. Sóhun nìkan ni èèyàn lára ara bíi èmi náà ni èyí ni òun náà. Bàbá ni tó lọ́mọ tó níyàwó tó lẹ́bí tó níyàn lára. Sóhun nìkan ni. Kílẹ̀ wá ń bínú ẹ̀ sí. Mo kẹ́ Ọlákúnlé káàbọ̀ sórí ètò. Ẹlẹ́fẹ́ lọ. Ó fi lélẹ̀. Ẹ̀gbọ́n mi ni Dèjì Kóìkì. Ó fi ara ẹ̀ lẹ̀. Àkọ́bí bàbá mi nìyẹn. Àbí àkọ́bí ẹ̀kọ́ náà ọmọ bàbá mi. Dèjì Kóìkì bẹ́ẹ̀ ni. Ẹ̀kọ́ ní mọ́sàn tó pọ̀ rẹpẹtẹ tó nílé ọmọ onílé ọlọ́nà. Ó wá fẹ̀mí ara ẹ̀ lẹ̀ fún yín. Kábíyèsí ẹ̀. Àjáwí eléyà sọ tiẹ̀ ó wá jẹ́ kí ẹ wá sọ̀rọ̀ sí anyhow. Mo kí àwa Táíwò òní Bíntù ẹ káàbọ̀. Ajálẹ̀ dájọ́ ẹlòmíì nínú yín lọ. Ẹ wá ń sọ̀rọ̀ sí anyhow. Òun ni èmi gbẹ́kẹ̀lé. Tẹ bá pè lọ́lọ́run òun ni Ọlọ́run tèmi. Bẹ́ẹ̀ni, àṣà àrà ànábì, àdẹ̀rí Jésù, àdẹ̀gbà fún wọn. Ìṣẹ̀ṣe àgbà fún. Àbáwá gbà fún Ìgbòho tán yán. Kò mean pé anything. Bẹ́ẹ̀ náà ṣe gbà fáwọn wòlíì yẹn làwọn náà gbà fún wòlíì kan lòun náà lọ́dọ̀ tiwa. Nígbà àwọn onísàbí àbá wọn èmi bá Ìgbòho sọ. Bẹ́ẹ̀ni,
àbẹ bá Ògún àbá Ògún náà àbá Ọya àbá Ọ̀ṣun àbá so àbá gbogbo wọn yẹn a kò gbọ́ ìtàn yẹn pé wọ́n wá rí wọ́n dẹ̀ ṣe bẹbẹ nílẹ̀ káàárọ̀ òjire wọ́n dẹ̀ ti lọ so èyí tó wá wà níwájú wa nísìnyí tajọ́ ń jẹ tajọ́ mu tí a mọ̀ pé yes in tó gbé dání confam ni ẹ wá ní ká disagree pẹ̀lú ẹ̀ it's co possible. Tinubu ṣé Fúlàní tó pa wọ́n kiri ló fẹ́ kó lọ join. Bí a bá ṣe ń pa wọ́n ní platoon yẹn ó tẹ́ wa lọ́rùn mo kí bàbá wa Adémọ́lá Israel alátiṣe mo kí gbọ́ yín. àwọn ọmọ yìí la tó fẹ́ pa àbí àwọn ọmọ yìí la tó fẹ́ pa ìfúnnáwọ́ yìí ni ẹ fẹ́ lọ pa ìyẹn ẹ fẹ́ lọ bá. gbogbo ilẹ̀ rí tó lọ South Africa nísìn àbójútó gbogbo wa ẹ má bínú o ṣé gbogbo ọ̀rí tó lọ South Africa. òun náà la máa bá dialogue. dialogue wà nínú bú. ọkà bàbá ti ti gbogbo ìrìn àjò tí o bá lè sọ yìí wọ́n ti fi kalẹ̀ ẹ lọ kà á. dialogue wà ń bẹ̀. kí bàbá wa Táíwò lórí Instagram òun ni èèyàn tá a lè dialogue. àti dialogue pẹ̀lú ẹ̀. so kí n fi èèyàn tèmi lẹ̀ kí wọ́n lọ support ẹlòmíì. níwò orí ọmọ Yorùbá. èmi nígbàgbọ́ nínú bóyí tó lóye o èmi nígbàgbọ́ kó máa báṣẹ̀ lọ gbogbo gbèsè ní tẹ̀lé Ìgbòho máa báṣẹ̀ lọ ọmọ Adéyẹmọ máa báṣẹ̀ lọ ìgbésẹ̀ rẹ máa ń tẹ́ wa lọ́rùn Ìgbòho máa báṣẹ̀ lọ ẹ ṣé gan ni thank you so much mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa gbogbo ẹni tó ń béèrè nọ́mbà àti fi nọ́mbà yẹn sórí àwọn screen wa ìbéèrè tí mò ń béèrè mo fẹ́ kẹ́ wá dá mi lóhùn fún àwọn tó bá ní another angle tẹ̀fẹ́ fi jẹ́ kájọ wò kò mí pa mo gbọ́dọ̀ agree pẹ̀lú yín o ṣe rí platform yìí ó wà lóòótọ́ àwọn tá a bá rí pé tẹ́ ń sọ kò bá aríyáyé mu àlè gbá yín dànù but lórí ìbéèrè who can be trusted ká lè trust Tinubu bàbá Akíntóyè bílí pé we can sit and dialogue with him ṣá lè dialogue pẹ̀lú Peter Obi pé a fẹ́ pín Nàìjíríà àbá fẹ́ gba security ṣá lè ṣe the same thing pẹ̀lú Atiku Abubakar tẹ́ bá dẹ̀ rántí pé kí ni Atiku Abubakar ń wá nínú ó fẹ́ di president kí ni ó ń wá kí ni Peter Obi ń wá kí ni president Bola Tinubu wá kí làwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ ń wá kí ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ ń wá ká máa fi wájọ bá wọn sọ̀rọ̀ pé n táwa fẹ́ yìí o ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò mo kẹ́yìn tí ẹ ti darapọ̀ mọ́ wa. Truth be told, arákùnrin ní Peter Obi is still the best for Nigeria today. Well, there's nothing called Nigeria. Baba mi Waris ni Bola Tinubu don collect and secretly sign out Yoruba life with Baba Charlie to commemorate Nigeria indirect rule colony extension with British Commonwealth. Pé nígbà tí President Tinubu wá ní the last time, according to Baba mi Waris, you know, pé wọ́n ti sign àwọn agreement kan tó lè last more years. Do you believe that as well? Do you agree with that? The way things are in Nigeria right now, what will be the way forward? Dixon David, good evening. What will be the way forward? And what can be the solution? Because everybody has an agenda. Tinubu agenda might be different from Peter Obi agenda. Peter Obi agenda might be different from Atiku. I'm not sure if Kwankwaso might become president. But right now, there is another campaign going on. And that campaign means that an election is around the corner. I saw the PDP convention. I'm not sure if they have any stakeholder coming out from there. But as it stands right now, for those of us in the Southwest, who can we dialogue with? Let's go back to that later. We will not have plus 44 at exactly 6:30. I will wind down the program. The message is clear. For those of us that are concerned and worried, Koiki, awuyewuye pé wọ́n fẹ́ mú Ìgbòho, kí ló tún ṣẹlẹ̀? Kò sí tó jọ. Kí ni mo sọ? Kò sí tó jọ. Nigeria dẹ̀ nìkan kọ́ ló máa jẹ́ country tó wà láyé tó máa dissolve. Yugoslavia was a country. I've done many programs on it. Ó dissolve.
ìlú tí ethnic cleansing bá ti wà máa pa àwọn nǹkan torí èèyàn kan fẹ́ di gàba lórí wọn, you are not likely to have that country for a very long time anymore. How long it will last before the dissolution is what nobody knows. So if my man is talking about Tinubu, what does that? Ṣé ègún ni mò ń sọ látẹ̀ǹkan ni? Ẹ gbọ́ gbogbo tí mò ń sọ látẹ̀ǹkan. Ẹ yọ mí lẹ́nu. Ẹ lọ gbogbo àwọn program tí mo ti ń ṣe bọ̀ láti bàtà ti padà sórí ẹ̀. Tẹ bá ti wá, tẹ ti gbọ́, tẹ ti ní data 10 kọ́bọ̀. Your man is supporting Tinubu. So you want him to support your daddy? Ṣé daddy ẹni kó support? Mo ń béèrè ni o. For those of us that are worried lately, àwọn ìyá wa tó ń pè Koiki à ń gbọ́ awuyewuye pé wọ́n náà fẹ́ mú Ìgbòho. I speak with him on a daily basis. Because support it, join Tinubu, and then so what? Is it say Kilomba look at Tileogba, to support Tinubu? What does that got to do? What is the problem there? She Igbo ni wanna be Yoruba. You are support Tinubu, and then so bloody what? If you are support Tinubu, what is that? Kini ẹni ṣe? Tẹ́ bá gbọ́ nǹkan tá à ń sọ níbí báyìí tó bá ń ṣe platform yìí, àwọn tó ń ṣe fracas pọ̀ tó ń jà lórí social media. Ibi báyìí is for learned people. And don't come. You are okay. How many weeks ago Igboho ti dé fìlà Tinubu nísìnyí tẹ́ ṣe wá sọ fún wa pé ó dé fìlà Tinubu? Oh, but Igboho has wear Tinubu's hat, and then so bloody what? Igbo ni wọ́n ni. O ṣáà ṣe Igbo. Igbo ló lè máa ta lára pé ó dé fìlà Tinubu. Because as far as they're concerned, their own son is still in Sokoto prison. And that's not my problem. That is their problem. To find a solution for how they will get him out. Because British ò ní dá sí. British ò fẹ́ dá sọ̀rọ̀ Nnamdi Kanu bó ẹ ṣe gan ni fún super chat yẹn gift fún mi ẹ ṣe gan ni bàbá mi Ọlámi Àgòrò. Thank you so much. We don't want to abuse anybody, but don't come and be asking me stupid questions. We dropped the letter at Downing Street. Straight away, British sent a representative. And they said Nigeria will be great by 2075. I will be in my 98 years old or somewhere around there. Call on for me, let me Google. Do I want to wait until I'm 98 before Nigeria will be great? I don't think so. I don't want to be in a country where I'll be 98 years old before my people can have a very good life. I want my people to live the same life like I am living. And you don't have to agree with me. If you want to live the shit old life that you're living right now, it's entirely up to you. Mokia, just reason. If Ojukwu could come to support NPN in 1979, then what stopped Sunday Igboho from joining APC and carrying APC card? Nothing. Ojukwu joined and contested. Ambosi Bosi Akinshe Kokono anyway. And you don't expect Igboho to go and support Atiku or Peter Obi. Under what? Ló máa lọ support àwọn méjèèjì. Kí ló máa náà òun jẹ? Tó ṣe máa lọ support Atiku. And we know that Atiku has his own agenda. Mokim Baba Miwaris, you know. So let's again go back to àwọn tó ń kọ lẹ́tà òfò. The Human Rights Writers Association of Nigeria. Ẹ má dá ní ẹ lóhùn. Ẹ má dá lóhùn. Mo rí gbogbo tó ń sọ. Anytime. Kò ṣe gbogbo comment náà nìyá mi ní kí n máa look into. À ń pọ́n ilé gan ni bá ṣe ń ka comment yìí. Ṣé wọn kí n bá lóye máa ń ka comment yìí níbo ló ti ráyè gbogbo rágbàdàgbà yẹn. Gbogbo àwọn tó kù ń ka comment yẹn lọ sórí gbogbo àwọn platforms tó kù. Al Jazeera, they don't read your comment. So we are engaging you because we know that you are humans and she robot. Ẹ lọ gbọ́ Christina Ampo. Ibo ló ti ráyè máa ka comment yìí. They don't read your comment. They don't care about whether you are there or you're not there. We care. That's why we, sometimes read your comment so that we know that you are there. About that commenting, about lashing out, problem in here. Well, hello, 7 o'clock. He doesn't even have the time to read the comment on the screen. And they are more busy and focused about the election that is coming right now. So let's come back to the Human Rights Association of Nigeria that has called the Department of State Service to invite Igboho. Orí yín ò pé, yín tẹ́ invite Igboho yẹn. Orí yín ò pé ni mo sọ lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé gan-an ẹ̀yin tẹ́ fún mi ní gift. Ẹ ṣáà máa ń fún àwọn kata efe tẹ̀ ni wọ́n deny àwọn ní visa. Can you imagine? Pẹ̀lú gbogbo tó ní, wọ́n deny ní visa. How somebody like Kata Efe should not be denied a visa because he's a global public figure. But it shows that there is something wrong with the country.
Ṣé irú Katayefe ló máa lọ sí Paris àbí ló máa wá sí London? Ṣé bá fún kọ́lù ní visa? I don't know whether his agent failed him to put the things together, but he should have been able to get the visa. This is all we are saying. That it doesn't matter who you are. They will deny you the visa àfi tó bá ní strong tie pẹ̀lú UK àti nísàlẹ̀. If Nigeria was great, every one of you should come here and return back home. But Nigeria is no longer great because it has a lot of obstacles. And those obstacles cannot be resolved by one president, even if he spent another 10 years. Because the problem of Nigeria has been existing because of the fraudulent amalgamation. I would not talk more than what I have said many years. The whole structure of the way Nigeria was structured by Britain in 1960 is a failure. We were given a regional government. That regional government was destroyed. We have not returned back to the regional government. Moke Itunu, Banki Momsi, Gbogbo State in Kò. We have had many issues. Yes, I understand some of you might not like, some of our utterances. Igbo will not be the only one using such utterances. I have used many utterances that have upset even the kings. Yes. But we can be conscious about some of our utterances. We can be a little bit much civilized now. When I started my Yoruba Nation campaign, you dare not even speak to me like this without me seeing you. Martin Rensesile. Oh, but we become civilized. So, yes, I understand some of you might not like, some of our utterances, either as a spokesman or Igbowo, But like I always say, it's politics. She also play politics in it. Buhari said more than what Igbowo have said. Go and look at the utterances of Buhari during Jonathan. You will cry for what he said. Don't need the baboon kini komashele. Say ma fun ani fubu pe Igbowo so kini kan o lo ma kokko so ni. Utterances in it, and sometimes you can say utterances out of whatever the situation is, either out of sometimes I have said utterances here. When I said I was going to burn down the Nigerian embassy, I'm sure some of you were shocked. Why some were not shocked? They know what I would have done then. Did I regret saying it? Yes, because I realized that it was not worth saying it. As at the time I said it. Because why I said I was going to do that then was because one threatened Baba Ekiti Nile. Later I was told that the embassy belongs to us. It was a money bought from Cocoa House. So why do I want to take it down? Have I regretted that utterances? Yes, I have. Because it's not what for me to have said it as at the time I said it, but I said it out of annoyance as at the time. Ṣé Ìgbòho ló máa kọ́kọ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ rí ní gbogbo àgbáyé ni àbí nínú Nàìjíríà? Ẹ fi yẹn sílẹ̀, ẹ tibẹ̀. Ẹ máa sọ fún mi pé àwọn olórí burúkú ilé wa ń sọ nísìnyí pé we call on the DSS. Bẹ́ẹ̀ni, Igboho is our hero. We call on the DSS to come and arrest Igboho. Nínú Nàìjíríà tèmi, kò sí tó jọ. Kò ń ṣe Buhari ló wà níbẹ̀ mọ́. Jagaban ló wà níbẹ̀ nísìn. Ọmọ wa ló wà níbẹ̀. Bẹ́ẹ̀ni. President Bola Tinubu ló wà níbẹ̀ nísìn. No DSS kankan lè arrest Igboho. Níbo kò sí tó jọ mọ́. Ìtí Buhari ṣe nìyẹn. Look at Malami now. Malami is crying when he was the Attorney General of the Federation. Gbogbo comment. The fact that some people say does that mean they don't say tibe jare. Tibe. Kini kan jagba lọ. Ó ti sọ náà nìyẹn. Ó ti sọ náà nìyẹn, ti lọ nìyẹn. Tó bá wọn anybody kó kú sórí ẹ̀. Problem ti nìyẹn jẹ́ fi mú mi. Oh bastard. Ẹ jẹ́ fi mú mi Volvic ẹ̀yin tẹ́ mú pure water ní Nàìjíríà. Ẹ̀yin tẹ́ mú mi omi tẹ́ mú Nàìjíríà ni. Jẹ́ mú Volvic ọmọ ẹ̀ tó ń ta Volvic ni. Kò ní bàjẹ́ fún àwọn tó ń fún mi lówó náà ni o. ID Nobu tí bá ti pè lábẹ́lẹ̀ asáré send náírà sí mi. Gbóhùn sókè. Kò sí wàhálà. Ó ti sọ náà nìyẹn. Ọ̀nà máa arrest ẹ̀. Níbo ẹ lè arrest Igboho nínú Nàìjíríà mọ́? Gbogbo ẹnu la fi sọ. President Bola Tinubu ọmọ Igboho ni. Lọ́wọ́lọ́wọ́ yìí, àwa dẹ̀ dúró tì sachet water bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni o. President Tinubu ló wà lórí oyè, kò ń ṣe Buhari, kò ń ṣe Fúlàní. Bẹ́ẹ̀ ni, they are jealous. They are jealous. Nǹkan tó bá wù wá la máa
níwọ̀n bá tó kù yìí bó bá wùn kẹ́ máa dìbò fún Tinubu mọ́ tó bá ti dìbò ó ń bọ̀ ń lé padà nìyẹn gbogbo ẹ̀ pín náà nìyẹn ó ti pín náà nìyẹn bọ́ a lè wà kí Fúlàní a lè jókòó kí Fúlàní máa dún wùrùwùrù mọ́ Tinubu kò possible sẹ́ à nígbà fún yín ẹ fẹ́ ṣe kú láti fi gbé Tinubu jáde ẹ wá nẹ̀yìn lẹ máa wá di military administrator lé wa lórí kò sí tó jọ à nígbà fún yín any attempt to take Tinubu out of the power you will see what we will do ẹ ní gbé jáde let the election hold whether Nigerians vote or they don't vote but there must be no military coup in Nigeria we will not abide with that kò sí tẹ́ lè ṣe ànígbà wèrè máa tán pátá wọ́n mídíà máa dàrú gbogbo ẹ̀ máa fàya tẹ́ bá ṣe kú kan tó bá jẹ lọ gbogbo ẹ̀ máa fàya pátápátá à ń bọ̀ lé nìyẹn one way ticket ni mo rà bọ̀ ẹ má tẹ́tí wọn pẹ̀lú kú kankan mọ́ ẹ fẹ́ ṣe kú ẹ̀yin Fúlàní ẹ fẹ́ fi kú gbé Tinubu jáde ànígbà fún yín. Let election hold. If you don't want Tinubu, vote him out. If you don't vote him out, then he will return back to Yoruba land. Adémọ̀ ta fẹ́ ṣe. Ẹgbọ́n sókè Tinubu. Ẹ má bí wọn nírọ̀lẹ́ yìí. Jẹ́ mú mi jàre kí n fi tẹ̀ wọlé. Pump bastard all over the place. Tẹ́rí Mr. Koiki, tẹ́rí problem yìí táwọn ilé-ẹsẹ̀ wa ń kọ sí kínní. Mo discover pé àwọn Yorùbá náà la. Ó kèé sì Ìgbòho sọ̀rọ̀ ń ṣe wọ́n broadcastlate ẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá ti dé ìbọ̀lẹ̀ ti rí human right tó jà fún gbogbo anybody ọwọ́ á rí Ìgbòho ní sọ pé máa fi Ìgbòho pawó orí gbogbo yín ò pé. àníṣe tó bá jẹ́ ó kèé sí nǹkan mo fẹ́ sọ yìí sí last week oníkan mo fẹ́ sọ yìí ṣẹlẹ̀. Ìgbòho bọ̀rọ̀ sí wọn gbé káàkiri àwọn kan wọ́n ṣe rally ní. ìyá mi Ọlájírè tó ka ìkáàbọ̀ mà thank you so much. rally tí wọ́n ṣe yẹn no Abuja kọ wọ́n ṣe Kano ni ọbúyá Kaduna náà ti ṣe rally yẹn. wọ́n dẹ̀ ń sọ ní Haúsá wọ́n dẹ̀ interpret ẹ̀ ń bẹ̀. kí ló ń sọ ẹ bá mi ò gbọ́n tó ń sọ. opponent kò gbọ́dọ̀ wá ṣe campaign. ṣé ń gbọ́dọ̀. ní state yẹn pé tó bá wọ́n ní rí yẹn ti Gbowó nìkan ló máa rí. ọdún máa pamọ́ tó ẹni ẹnìbọ̀ tó bá wá ṣe campaign ní state yẹn ọ̀dọ̀ Bobby nínú news ti Bobby ni mo kọ́. ọ̀gbẹ́ni Bobby ó yá ọ̀gbẹ́ni Bobby ti lọ prepare fún news. Bàbá mi John Ogundele ọwọ́ mi lókè bàbá dáadáa mo lọ sí Èkó mo lọ rí bàbá yẹn ẹni sùúrù ẹjẹ́ kí bàbá ti pè mọ́ ti ṣàdúrà fún mi láàárọ̀ yìí mo lọ rí bàbá àwọn ọ̀rọ̀ kan wà tí bàbá sọ fún mi tí kò ṣe máa sọ lórí social media in life a máa jọ agree a máa disagree ni in life a máa agree a máa disagree mo dìídì wá bàbá yẹn lọ ẹni sùúrù mo ń kí dáàdì ni ẹni sùúrù bàbá mi id mo ń kí dáàdì ni wọ́n ti pè mí lénìí wọ́n ti ṣàdúrà fún mi lára àwọn wòlíì mi ni èmi ní wòlíì lọ́wọ́ tó bá ní wòlíì problem ti ẹni ẹ prophet ojo ojú ìkúrò London ni àdúrà ti gbà mo lọ rí wọn so in tí mo sọ ni pé in life a máa agree gbogbo ẹni tó bá fẹ́ gba Yorùbá nation tẹ́ bá ti gbà lè lé anybody kúrò báwa bá gbà lè lé wa kúrò báwọn ìjìnlẹ̀ Marcus bá gbà wọ́n lè lé wa kúrò láyé kò sí tó jọ bí Dúpọ̀ Onítìrì gan bá padà gba Yorùbá nation kò lè lé wa kúrò gbogbo yàgbàjàgbà tó ń sọ yẹn ó fẹ́ di military dictator lé wa lórí ni kò possible bọ̀ lọ́wọ́lọ́wọ́ Ìgbòho ló ń fẹ́ security yẹn ni pé kátẹ̀ kọ́kọ́ fi dákun àwọn wèrè tó fi wá pa wá ṣé bó ṣe pààyàn ní platoon yẹn ló tẹ́yìn lọ́rùn ṣe bí ó dùn mí pé mo tó bá gbé wọn Nàìjíríà ni èmi náà máa káàkiri bẹ́ẹ̀ ni ká fi wọ́n lẹ̀ kọ́ pa wá tó dáa fi gba Yorùbá nation táyì tí mọjọ́ tó fi bọ́ sí ó máa wọlé bí olè lóru ni ẹgbọ́n sókè mo gbọ́ yín. nǹkan tí mo sọ ni pé sẹ́ni gbogbo problem táyà káńtà yìí àwa ara wa yìí náà ni ọ̀rọ̀ Ìgbòho sọ̀rọ̀ ta ìtọ̀rọ̀ wọ́n fẹ́ lójú. bó bá wọn kọ́ fẹ́ nínú. àwọn ọlọ́pàá ló sọ̀rọ̀ ní lè dá wọn lò. bẹ́ẹ̀ni former president ó sọ̀rọ̀ pé blood. bẹ́ẹ̀ni 453 ṣe gan ni tiktok. kò sẹ́nibọ́dì wọn. kò tí di president ìgbà tó sọ̀rọ̀ yẹn o. kò sí anybody. bí àwọn èèyàn ti gbàgbé El-Rufai sọ pé òun ẹni sùúrù brother mi ẹni sùúrù ẹjọ́ torí Ọlọ́run ẹ jẹ́ kájọ tún gbé kájọ gbélé yẹ̀wò. El-Rufai ní òun tapu phone line presidency. Do you understand what that means? Do you understand? ìyàn kò wait ju ọ̀rọ̀ tí Ìgbòho sọ lọ. nígbà tí yàrá bá ti ń tapu tí presidency bá ń ṣe that means pé kò fẹ́ jẹ́ kí Tinubu padà wọlé nìyẹn. You are tapping government line. Do you know what that means? El-Rufai ni government. That means pé nígbà tí Pàtàmí wà níbẹ̀
The reason why they were unable to stop Fulani agenda is because Patami allowed Fulani to flourish using the phone line. Gbogbo data yẹn, gbogbo communication yẹn, òun náà ló ṣe. Ọwọ́ ẹ̀ ló wà. Patami náà ni náà. Ìyẹn kan bá dé nísìnyí wá ń sọ pé Ìgbòho sọ kinní kan, ìyẹn ló wá ń ta yín lára, ló ń gé yín jẹ, kó máa gé yín jẹ. Kí ni kí ṣe sí yẹn? Àwọn communication yẹn. A ti wà too sentiment. Which is very wrong. Àwọn lọ́tà náà máa sọ̀rọ̀. Ọmọ àlùkò ewé bẹ́ẹ̀ gbà pé mo gbọ́ nǹkan tí wọ́n sọ. Ṣé bá Hausa náà sọ, ṣe bí Yorùbá ni Ìgbòho sọ, kí ló tán interpret ẹ̀? Malami, hold on. When Malami went to bring back Enisuru, Enisuru. When Malami brought back Nnamdi Kanu on kidnap and rendition, he was speaking in Hausa. Do you understand what I mean? He was speaking to Nigerians in Hausa. Ṣé Hausa ni gbogbo wa? Àwa wí tán ìyẹn ọmọ Yorùbá wá ń jáde, ẹlẹ́ wá ń jáde. Ẹgbẹ́ ẹ̀kọ́ jágbajàgba lọ jàre. Ìtajọ máa múlẹ̀ lórí mídíà yìí. Ìtí gbogbo àjọ máa múlẹ̀, òun ló ń lọ yẹn. Nàìjíríà máa pín ìgbà tó fẹ́ pín yẹn láàmú. So, brother mi ṣe gan jàre, kò ní bàjẹ́ fún yín. Ká tó fẹ́ lómi láàyè. One love. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní different continents around the world. +44 74 0440 5917. Kásáré ka àwọn comment ká tó wá gbé call, ká tó wá gbé àwọn tó wà lórí TikTok tó fi wọlé. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa àfojúpa yín rẹ́ àti silent listeners. Ẹ ti wá mi láti jẹ́ mọ́ sọnù, ìyá mi tó kú ni. Èyí tó dé lóní kó wá mọ̀ ohun tí ìyá tiẹ̀ bá kú kó jáde lórí social media kó máa sáré ṣe program. Mo kí bàbá mi Michael Tọ́pẹ́, Adékúnlé Joseph, Adélékè mo kí, bàbá mi Bánkè Ọlánìpẹ̀kun mo kí yín o. Mo kí gbogbo ẹ̀yin mothers wa, ẹ̀yin abiyamọ títọ́. Mo kí gbogbo ẹgbẹ́ lẹ́ẹ̀kan sí. Mo kí bàbá mi Benjamin, mo kí bàbá mi Mo Olúdáre JP. Wọ́n ní ọjọ́ kìíní nínú oṣù kẹrin ọdún 2026 la wà. Bẹ́ẹ̀ ni Ìgbòho ṣàmà báṣẹ́ rẹ̀ lọ. Benjamin Olúṣọlá Daniel, mo kí yẹn ṣe gan ni. Wọ́n ní I support President Tinubu for security. Ìgbòho the great, thank you so much. Mo kí àwa Táíwò Òní Bíntù, mo kí gbogbo àwọn balẹ̀ Yorùbá láì fi ọba kankan ṣe pé ìkanjura wọn lọ. Mo ń rí Olúwo tó ń sọ pé ọba kan ò ṣe kinní kan, bàbá yẹn Ọlọ́run ló mọ nǹkan tó máa ń ṣe. Mo kí bàbá mi Ọmọ́táyọ̀, mo kí gbogbo ẹ̀yin Yorùbá ni mí rí group kankan. Ìfẹ́ ló dùn àpapọ̀ ọmọ Yorùbá, mo kí bàbá wa Gani Alágbàlá, mo kí ìyàwó Ajagun, mo kí gbogbo àwọn coordinators tó ń ṣiṣẹ́ takuntakun. Gbogbo ẹ̀yin tí ẹ wá ní Koiki, kí wá ní ọ̀nà àbáyọ báyìí? Torí ọ̀rọ̀ yóò fẹ́ yé gbogbo wa mọ́. Kò sí nǹkan kan tó ṣe yé wa. Ẹ ṣé gan ni bàbá mi Ọlámigòrò. Torí bí wọ́n bá ń fún yàn lówó, kò ń ṣe paper. Ohun tó ń fún mi yẹn nísìn owó ni. Tàbá convert àdówó. Mo ti pin number yẹn +44 74 0440 5917. Ẹni tó bá ní studio number mi after many years like this, a jẹ́ pé really tẹ̀lé wa délẹ̀ nìyẹn. Ẹ gbọ́dọ̀ number mi ò ṣe number tẹ́ máa wá káàkiri. Mo kí Yorùbá Nation láfẹ́ TV, gbogbo Hong Kong ọwọ́ ẹ ló wà. Ṣé jà yẹn ò dé Hong Kong? Ṣé kò affect yín? Because mo fẹ́ repo lánàá ní petrol station. Èmi tẹ̀ rò pé ní 15 pound mo fẹ́ rà. Nígbà tí wàá repo yẹn tán tí mo dénú lé tí mo fẹ́ sanwó, ló bá ní 23 pound mo rà. N bá kí fún pé ó ní 15 litre ni mo rà. 15 litre for 23 pounds something. I earn my money here, so I cannot. Yes, I'm happy compare Nigeria to UK at abroad, but I compare. I lè fi kú wérun. Kí wá máa sọ pé ìyá mi tó kú nísìn ó sùn ni. No, ó ti lọ. Bọ́kàn ó ń wò wá látòkè báyìí. Ìparí oṣù ti dé. Ẹ support wa ká lè sanwó àwọn staff wa, ká lè rówó fi ṣe nǹkan gidi. Mo kí gbogbo alẹ́ nǹkan ṣe. President Tinubu was in London not too long ago. And a lot of expectation of Nigerians regarding kí ni President Tinubu wá ṣe ní UK after 30 years plus a state visit was given. Could there be an agenda or could there be something sinister? Yes, the British government always have their own ways to get things. Àtayébáyé nìyẹn. Wọ́n mọ bó ṣe lè mú gbogbo wa. Bẹ́ẹ̀ ni. Wọ́n mọ̀ wá jura wa lọ. The British government. So they are not just going to give Tinubu a state visit without taking something. They must get something back. I believe King Charles will be going to America for another visit to Donald Trump because of a look bank on low way.
ẹ wo bí Trump ṣe ń rọ́bìṣì ìlú ìlẹ́nujọ́ mẹ́ta yìí ìyẹn máa bá lo ìsunkún. I live here, I understand what it means to Sherry. The British are very proud people. Their government very proud. So tẹ́ bá wash wọn down. Ẹ wo bí Trump bó ṣe ń bá ìlú ìsọ̀rọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí. Ó ń lambast wọn burúkú. But kí ni President Tinubu wá ṣe ní UK gangan? Tàbá jọ gbé yẹ̀wò. David Lammy said, and I quote, that Nigeria will be great by 2075. Let me pull that up quickly. Nigeria will be great. David Lammy ló sọ. David Lammy, Nigeria 2075. Pé Nigeria máa gbádùn. A letter was delivered to Downing Street at Edukwepe. President Tinubu now has done the same thing Igboho did. The only difference as a president, he will be given much privilege than Igboho. We know that. At least, but Igboho was able to deliver a letter straight to Downing Street. How many of you remember that letter? Nobody knows the content of that letter up till date, not even myself. But that letter generated a lot of diplomatic conversation between Nigerian government, Yoruba nation, and the British government. Just after that letter, and I'm going back to 3rd of November, àwọn ní sọ̀rọ̀ ká má mú ẹ̀rí wá. Ibi ayé ń ṣe platform wọ́n wá àṣírí o. No. Tó bá wá àṣírí lọ sọ́dọ̀ àwọn wòlíì tó ń sọ̀rọ̀ miracle. Or tó bá wá àṣírí lọ sọ́dọ̀ àwọn tó ń sọ̀rọ̀ àṣírí. O lè ever jáde kó gbọ́ tí Koiki ní mo fẹ́ wá sọ̀rọ̀ àṣírí kan fún yín. Níbo mo kíní kan mi pẹ̀lú àṣírí. Àṣírí mo ti rí àṣírí náà. Níbo mo ti fẹ́ rí, níbo ló sọnù sí tí mò ń wá. But I understand we love that kind of statement. So I'm reading from the UK government website, and I'll post that link now. Fanfan ẹ̀yin tí ẹ ń wò mí lórí YouTube. Because wọ́n ní òyìnbó ní táwọn bá fẹ́ hide nǹkan fún wa, inú ìwé ló máa ń fi sí. If you want to hide something from the black man, put it in the book. So that is the link of what I want to read. Òun lẹ̀ ń wò yẹn nísìnyí mo ti post it sórí YouTube. Ṣẹjẹ́ ń gbé lọ sórí Facebook náà. Mo kí bàbá wa Glory Dimension Akíntáyọ̀, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Mo ò fojú pa ẹ̀yin kankan rẹ́. Kò easy fẹ́yìntẹ́ wa ń lè. Kò easy fáwọn àtàwà mi báyìí náà kọ́lọ́n kó ṣàánú ni. Gbogbo àjọ manage ni. Kò dẹ̀ sí ọmọ Yorùbá kan tó dájọ́ ọmọ Yorùbá kan lọ. Tí máa ń sọ ọmọ Yorùbá kan tó wà láàbúrò dárò pé òun dájọ́ ẹni tó wà nílé lọ. No! Condition ló ní kí crayfish wa bend. Tí Nàìjíríà bá dání, àní máa ní kẹ́ send owó sí wa, àfẹ́ ṣe this, àfẹ́ ṣe that. Nàìjíríà tó rí bó ṣe rí ni. So ẹ jẹ́ ká padà sí ti kí ni communicate tó happen láàrin British government àti Nàìjíríà ní last year kó tó di pé President Tinubu wá nísìn. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìsàlẹ̀ Èkó, mainland, mo kí ní Badagry, mo kí ní Benin Republic, ní Togo, Cote d'Ivoire, gbogbo bíkíbi tí ohùn mi bá dé ni mo ti ń kí yín. A ní bàjẹ́ lọ́wọ́ ara wa, a dẹ̀ ní tẹ́ lọ́wọ́ ara wa. We are not here to beg anybody to agree pé kí Nàìjíríà kó pín. Ìyẹn àwọn ṣe ń tá máa bẹ̀yàn sí. Ìgbà tó fẹ́ ṣẹlẹ̀ bí kò sẹ́ni tó mọ̀. But kó tó gbogbo ẹni tí mo ṣín ẹ bá ń kí Union. Mo rí tó ń pín mọ́tò lánàá. Wọ́n pín mọ́tò dọ́dọ̀ tèmi o. Èmi ò gba mọ́tò o. Ṣé torí mo ń ṣe Union member? Ẹ bá ń sọ fún Brother Sego. Ṣé torí àwọn kì í ṣe Union member nísìnyí ẹ pín mọ́tò dọ́dọ̀ Koikimedia? Àwa náà ní di mọ́tò. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́hùn. Ẹ ṣe dáadáa o. A dẹ̀ fẹ́ jà nílẹ̀ Yorùbá. A lè táwọn síra wa bọ̀, a fẹ́ tàjẹ̀ sílẹ̀, a fẹ́ bára wa jà. A ti gbọ́n jù yẹn lọ. Ẹ jẹ́ ká padà sórí growth at the heart of foreign secretary visit to Nigeria and South Africa. South Africa la rí gbogbo ẹ̀ bó ṣe lọ nísìnyí àwọn ọmọ Yíbò àwọn yẹn. Ògúnfẹ̀yìntì mo kí ẹ brother mi. Wọ́n ní Ògúnfẹ̀yìntì ní they said it is a historic visit by the president and the first lady. I can pay their national debt, both UK and Nigeria. Wọ́n fi owó àbú ṣe àbúlálejò ẹni tó bá yé ló yé. Britain ọkọ̀rọ̀ pé Britain máa fún ẹni kankan kò ní gbà kankan padà. Gbà kí n gbà ní mo kí ẹ Frank Abiola gbogbo Island.
ká tó parí ètò ẹ support wa àbí aka account number síta ẹ fún wa ní support yìí. Kí ni Britain kọ́kọ́ rán David Lammy lọ sí Nàìjíríà sí? Ìyẹn mo fẹ́ yẹ kẹ́ gbọ́ níbí báyìí. Britain ti mọ̀ pé wọ́n máa invite Tinubu as far back as bí àgbàdo ti gbé lẹ́tà lọ or prior before that, I don't know, because mo ń wonder pé kí ló dé tó jẹ́ pé South Africa lọ kọ́kọ́ fún ní state visit before Tinubu. Mo ti sorry. Why was South Africa giving state visit? Ṣé Britain fẹ́ fi South Africa ṣe nǹkan kan before Nigeria àbí vice versa? Ìlú méjèèjì yẹn ó ní nǹkan tó ní ṣe pẹ̀lú Britain. Bàbá mi Aláké ní lórí TikTok, all the money they borrow Nigeria will remain in the UK. Àtẹ̀gbọ́ pé arákùnrin kan ilé tó rà sílùú yìí 106 ẹ ti rántí tó jẹ́ manager Access Bank tó kú níjọ́ òní. Ká padà síbẹ̀ ká má deviate too much torí àsìkò. This was published on the 3rd of November 2024. Kí ni wọ́n sọ síbẹ̀? Òun mo fẹ́ kà lédè òyìnbó yìí. Economic growth to underpin work in both Nigeria and South Africa as the Foreign Secretary agrees to develop a new United Kingdom South Africa growth plan and a new strategic partnership with Nigeria. That word strategic, òun làwọn náà ń lò lọ́wọ́lọ́wọ́ nísìn pẹ̀lú Tinubu. A gbọ́dọ̀ wà strategic. Oh, nítorí mọ́mi Margaret, okay, ilé wa níbẹ̀. Okay, mo ti rí ẹ ṣé gan ni grandma. Gbogbo àwọn ìyá, èmi lọ́kọ àwọn ìyá Oòduà, èmi ní gbogbo wọn, èmi lọ́kọ gbogbo wọn. Àwọn ọkọ wọn gan tó wà láàrin life wọ́n gbà pé èmi lọ́kọ wọn. Mo kí gbogbo ẹ̀yin dáàdì wa ní Belgium káàkiri. Èmi ọmọ yín náà ní Koikimedia, ẹ ṣé gan ni. Kí ló ń pè ní strategic? Oh, ẹ fẹ́ jẹ́ ká wà strategic, a dẹ̀ fẹ́ gba Yorùbá nation. Ẹ fẹ́ ká wà strategic, a dẹ̀ fẹ́ gba security lọ́wọ́ Tinubu. Ó gbọ́dọ̀ wà strategic because Tinubu náà kàn ní fẹ́ fún yín ní security bẹ́ẹ̀ yẹn náà. You gotta be strategic. A gbọ́dọ̀ wà strategic. And the UK are planning a long term. Bẹ́ẹ̀ ni, just reason. Àwa náà gbọ́dọ̀ ní long term. Yoruba nation is still a long term. Kò mí pé long term yẹn ká jẹ́ kó di 20 years from now. But a máa máa tẹ̀síwájú díẹ̀díẹ̀. But why ta fẹ́ gba Yoruba nation? Why should we refuse to accept other strategic to help Yoruba land? Ṣé tí ilẹ̀ Yorùbá bá da nísìn pé a lè máa lọ gbìn kan, a lè máa rìn káàkiri without the insecurity, ṣé èmi ló máa favour ni? Kìbí gbogbo wa ló máa jọ favour. So kí lẹ wá ń bínú sí Ìgbòho fún? Kí ni nǹkan tá à ń bínú? No, kí ni nǹkan tá à ń bínú sí fún? Ó kọ̀ jí láàrin kan, ó abandon Yorùbá nation. Okay, gbà tó abandon Yorùbá nation, kí ni nǹkan tó wá lé lọ? Ó mú security. Ṣé security wà important àbí kò wà important? Kí ló dé tí Gani Adams, bàbá wa Gani Adams kò dìde lórí ọ̀rọ̀ security? Àwọn ọ̀rẹ́ ìgbà àwọn ìgbésẹ̀ kan nítorí government. Kí ló dé tí wọ́n lọ́bì pẹ̀lú the new Aláàfin? Kọ́ bá àwọn ọjọ́ kí bàbá wa Aláàfin tì sín, kọ́ bá President Bola Tinubu sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ security bí a kọ́ gbé fún bàbá Gani Adams náà. Ìyẹn máa lọ́bì ni. So bàbá wa Olúbàdàn rí pé Ìgbòho ló lè ṣe, àwọn dẹ̀ bá Tinubu wọ́n bá sọ̀rọ̀. Kí bàbá Gani Adams náà, èmi ti ní wọ́n lè pín sọ́nà mẹ́ta. Kọ́ fún ibì kan fún Ìgbòho, kọ́ fún bàbá Gani Adams níbì kan, ó tẹ̀ máa jẹ́ kí iṣẹ́ yẹn kó ran gbogbo wọn lọ́rùn ni. Ẹ rò pé iṣẹ́ security iṣẹ́ tó easy ni. Do you know what America has spent so far lórí ogun tó ń jà yìí? So Britain is a country that plans 50 years ahead. Àwa kàn plan ní tá a máa jẹ nísìn because ebi ń pa gbogbo, ebi ń pa èmi náà nídìí owó, èmi náà fẹ́ ṣe nǹkan kan. But we are to plan ilẹ̀ Yorùbá. A gbọ́dọ̀ plan it between now and the next 30 years so that káwọn tó fẹ́ wá ṣe jàǹbá fún wa ká lè slow wọn down as much as possible. And we gotta be strategic. We have to be strategic because if we are not strategic, we will fail everything that we have done from our own end. Èyí tí ẹ̀ ń ṣe Nàìjíríà náà, ẹ máa fail. Àwọn tó ń ṣe restructure náà máa fail. We will eventually fail. Ìyẹn ni bàbá Adébánjọ sọ pé kí gbogbo wa máa báṣẹ́ lọ, àpàdé lókè. Àtẹni tó fẹ́ Yorùbá nation, àtẹni tó fẹ́ restructure, àtẹni tó fẹ́ kí Nàìjíríà kó pín. We must be strategic. Interest Yorùbá kọ́kọ́ jẹ́ number one. Interest wa gbọ́dọ̀ ju ti Igbo lọ. Interest wa gbọ́dọ̀ ju ti Fúlàní lọ. Interest wa gbọ́dọ̀ ju ti kíní lọ. Ẹ jọ̀ọ́ mọ̀ bọ̀. Our interest first. O fẹ́ràn Ìgbòho, o fẹ́ràn Ìgbòho, o fẹ́ràn Nàìjíríà, o fẹ́ràn Nàìjíríà.
our interest come first. So kí ni kàn mí pẹ̀lú ọmọ Igbo ń pariwo Ìgbòho ọmọ Igbo ni mí ni. Mo ń ṣe ọmọ Igbo, mo ń ṣe ọmọ Hausa. Interest mi ó gbọ́dọ̀ jẹ́ ti Yorùbá first. Ibi tí ẹ̀mí mi gbọ́dọ̀ wà sí nìyẹn. That is what Britain are doing. Britain put their interest first before anybody. Àwọn èèyàn gbọ́ mi mọ́. Mo ní Britain, United Kingdom put their interest first. Èní ni ọjọ́ kìíní nínú oṣù kẹrin ọdún 2026. Ṣe pé Yorùbá yẹn ó dán mọ́rán nísìn. So our interest must come first and Yoruba first. Ìyẹn làwọn kan irú àwọn Adéyínká grandson nísìn. Òun ò tẹ̀ fẹ́ gbọ́n kankan nípa Igbo rárá, kò tẹ̀ fẹ́ gbọ́n kankan rárá. Igbo báwo? Interest wa ná lákọ̀ọ́kọ́ ká tó máa sọ̀rọ̀ ẹ̀yà míì, but a ti fi interest tẹlòmíì fi ṣe tẹlòmíì. Àwa wí tán nísìn à ń sọ pé láàárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta ta ni ká lo interest ẹ̀? Ṣé interest wa ni Atiku máa gbé sígbáyà? Ṣé interest wa ni Peter Obi máa gbé sígbáyà? Bàbá Tinubu bá tẹ̀ máa gbé interest wa sí igbáyà. A rí i pé at least under àwọn ọba wa tí a rò pé wọ́n tẹ̀ ní àṣẹ kankan, wọ́n partnership, wọ́n strategic, wọ́n lobby pẹ̀lú President Bola Tinubu, wọ́n ní Ìgbòho máa padà bọ̀ nílé. Ìtàn pè ní strategic nìyẹn. Ó lè má jẹ́ fún ìsìn fẹ́yìn tí kò yé, ó lè jẹ́ in the next 10 years lọ́rọ̀ tá à ń sọ ìmáṣẹ́ máa yọ pé àṣé bàbá Tinubu yẹn ó lo strategy pé a kì í mọ̀, but a sì ń sọ̀rọ̀ Britain nísìn as a whole pẹ̀lú Nàìjíríà. Britain ò wo ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá as a whole, wọ́n ti rí gbogbo wa as one entity táwọn fún ní independent ní 1960. Whether ẹ lò dáadáa problem ti yín nìyẹn, but partnership Nàìjíríà pẹ̀lú àwọn ó gbọ́dọ̀ máa dán mọ́rán-mọ́rán. Ṣé Britain lè partner pẹ̀lú Yorùbá? Yes, wọ́n lè partner pẹ̀lú wa, but báwo la ṣe máa partner pẹ̀lú wa? Báwo la ṣe máa ṣe tí strategy pẹ̀lú àwa àti Britain tó máa dán mọ́rán-mọ́rán tó ń sọ̀rọ̀ Nàìjíríà mọ́? Ṣé President Tinubu sọ̀rọ̀ yẹn nígbà tó wá sí UK? I don't know. Comment wo mo rí bẹ́ẹ̀. Strategic position designed to achieve long-term significant importance. Àwọn yẹn lọ sí school. Ẹ mọ̀ pé àwọn tó ní PhD tó ní masters ní àwọ̀ tẹ̀ tí kàdé bẹ́ẹ̀ adúpẹ́ fọlọ́run. In tí mò ń sọ yìí làákàyè pé torí mo gbé ní UK for 29 years. Mo ní ẹ bá ń kí ìyá tó bí mi lọ́mọ sẹ́ẹ̀. Èmi ẹ rò pé mùgùnmù lèmi torí pé a fẹ́ gba Yorùbá nation ní strategy plan sílẹ̀ for long term tó máa favour gbogbo ọmọ Yorùbá. Yorùbá nation no going back. A gbọ́dọ̀ wà strategic. Tá a bá wà ní strategic position, a máa fail pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá nation, a máa fail nínú Nàìjíríà, a máa fail ní everywhere tá a bá wà. In táwọn ẹ̀yà kan fi better off níbí báyìí nìyẹn. Àwọn ti strategic ara wọn mọ̀ ní dárúkọ àwọn ẹ̀yà náà ní UK ni mo sọ. Yéè kò síbi tó bá wọlé sí wàá bá wọn níbẹ̀. Bó bá lọ sí government wàá bá wọn níbẹ̀. Láàárín wọn ni wọ́n fi jẹ home secretary, ẹni tó bá yé lóye ọ̀rọ̀ tí mo sọ ní UK. Wọ́n wà strategic ni, wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni. Ìkan ló ń ṣe mayor wọn lọ́wọ́lọ́wọ́ ní London nísìn. Wọ́n dìbò fún ìbò, wọ́n dìbò fún òun. Wọ́n wà strategic ni. Kò síbi tẹ́ máa lọ tẹ́ ní bá wọn. Bọ̀ nígbà tó jẹ́ pé àwa nígbà míì à ń fi ọ̀nà wọn ra wa. Tàbá lè fi ọ̀nà wọn ra wa tán, ó máa di problem. Mo wo fídíò brother kan lẹ́ni lórí YouTube. Ẹ wà careful ẹ̀yin tẹ́ ń gbàyàn sílé, tẹ́ bá ní pé family yín àkóbá àdábá ọmọ Yorùbá ló pọ̀ jù lọ́wọ́ ẹ̀. Ẹgbẹ́ gbàjàgbá lọ. Àwa wí tẹ̀ ń sọ̀rọ̀ Ìgbòho. Ẹ jẹ́ sáré fún yín ní information yìí. Mo ní play video yẹn, but máa sọ ibi tẹ́ ti máa lọ wo lórí YouTube. Mo ṣẹ̀ wo léèní ni. Kéèyàn múyàn wá láti Nàìjíríà, family ọmọ Yorùbá sí Yorùbá tó ń ṣọmọ Igbo tó dẹ̀ ṣàkóbá fún ẹ̀gbọ́n ẹ̀ ní London ni mo ń sọ yìí o. Ẹ ṣe sọ ẹ̀yin tẹ̀ṣẹ̀ ń dé Ọlọ́run jẹ́ kẹ́ ẹ ráàánú gbà pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo ń bọ̀. Ẹ jẹ́ sáré lọ gbé page yẹn wá. Mo sunkún nígbà tí mo rí fídíò yẹn. Mo sunkún pé why are we so wicked like this as Yoruba people? Kí ló dé tá a wà wicked? Kí ló jẹ́ pé wickedness yẹn wà lára wa? Nínú London lélẹ̀ ti ṣẹlẹ̀. Mo ń bọ̀. Ẹ jẹ́ kí advert yẹn lọ. Màá kọ́ Lunch Club ló ń porúkọ bọ̀bọ́ yẹn.
ó máa ń sọ̀rọ̀ nípa immigration and everything. Fídíò yẹn lélẹ̀, the lunch club. Ẹ̀yin tẹ́ bá mọ bọ̀bọ́ ẹ lọ wo fídíò tó ṣe ní, ó ṣe lé ní, níjọ́ ló ṣe lé. Mo ń bọ̀. Níjọ́ ló ṣe lé. Mo ń bọ̀. I think this was done. Ó dà pé nìkan ló posted. Ó ti wà ní 20,000 view. Màá kọ́ fún yín ní sneak view tó ṣẹlẹ̀. Kéèyàn mú, ó dàbí nísìn kí n mú yàn wọ London, kí n mú àbúrò mi wọ London nísìn. Káàbúrò mi wá sí London nísìn. Òun àti àbúrò mi obìnrin, òun àtọkọ ẹ̀ wá sí London. Wọ́n wá mọ́ ọmọ méjì wá. Wọ́n wá ń gbé lọ́dọ̀ tèmi fún almost 9 months. Nígbà tó wá yá, ilé tèmi wá rà. Mo wá ní kó lọ gbé níbẹ̀. Bọ̀ mo wá sọ fún wọn pé ilé tí mo rà yìí o, mo ò sọ fún báǹkì pé mo máa fi rẹ́ǹtì ní o. Ẹ lọ máa gbé níbẹ̀ o. Títí tí nǹkan á máa fi lọ fún yín o. Bọ̀ ẹ máa sanwó ilé o, ṣe mọ̀ pé mortgage ni o. Ilé tarákùnrin wọ́ ẹ̀yin tẹ́ ń gbé ní UK, ẹ má gbọ́ Koikimedia. Àkóbá àdábá àní bá pàdé. Family làwọn tí mo sọ yìí o. Ilé tí arákùnrin yẹn wá ń gbé pẹ̀lú ìyàwó àtọmọ tiẹ̀, ilé council ni. Kò sọ fún council pé òun ti ra lé. Mo ní 29 years in living in the UK. You sit here and learn. Ilé tó rà yẹn ó jẹ́ kó jẹ́ kí council mọ̀ pé òun ti ra lé. Gẹ́gẹ́ bí òfin Nàìjíríà ò tí ì dé standard ní tá à ń sọ yìí. Ìyẹn lẹ ṣe ń para yín lóríṣiríṣi ọ̀nà. Kò sọ fún council, kò dẹ̀ tún sọ fún báǹkì pé ilé tí mo gbà lọ́wọ́ yín, tí mo gbowó, tí mo fi ra lé yìí, mo máa fi rẹ́ǹtì ni. Nígbà tí ó wá ń sọ fún àwọn fámílì ẹ̀ tó gbé síbẹ̀, òun ló ní àbúrò obìnrin. Àbúrò obìnrin yẹn, ọkọ tiẹ̀ àtọmọ méjì. Ṣé ń tẹ̀lé mi? Ṣé ó ń yé yín? Tí mo fẹ́ kó yé wa. Máa padà sọ̀rọ̀ David Lami o. Mo ṣe wọ fídíò eléyìí ni o. Òun lélẹ̀. Lunch club ló ń pè bọ̀bọ́ yẹn. Ẹ lọ máa follow ẹ̀. You will learn a lot. Now, just like àwọn tó ṣẹ̀ ń dé, ó fẹ́ lọ kọ́lé sí Nàìjíríà. Àwa tá ti gbé ní 29 years tá à nílé, Yorùbá stupid. Nígbà tí mò ń wáwé fún 15 years. Ṣé ẹni tó ń wáwé fún 15 years, ṣé ilé ni máa kọ́kọ́ lọ kọ́ sí Nàìjíríà? Mo ní kọ́kọ́ ní tó máa gbé mi dúró sí bíbáyìí, tẹ́sẹ̀ mi máa múlẹ̀, tí mo wá dúpẹ́ nísìn, tàdé sì máa dúpẹ́. Mo kí ìyá tó bí mi lọ́mọ, kọ́ lọ́ máa fọ̀rún kẹ́. Torí kò gáìdì wa ní gáìdì wèrè, ó gáìdì wa pé báyìí. Kò sígbà téèyàn Nàìjíríà, kò sígbà tó lè ṣe nǹkan sínú Nàìjíríà. Ibi tó ń gbé yẹn ló máa kọ́kọ́ jẹ́ kí ẹsẹ̀ múlẹ̀ dáadáa. Kí má fọ̀rọ̀ gùn, tó ra fẹ́ padà sórí eléyìí. Ó wá advice àwọn àbúrò àtọkọ ẹ̀ pé ẹ má tí ì nẹ́fẹ́ kọ́lé sí Nàìjíríà. Ẹ jẹ́ kẹsẹ̀ yín kọ́kọ́ múlẹ̀. Ibi tí wàhálà ti dé nìyẹn. Níbi tí wàhálà ti dé láàárín ẹ̀gbọ́n àtàbúrò ẹ̀ àtọkọ ẹ̀gbọ́n ẹ̀, ọkọ àbúrò ẹ̀, làwọn ẹwà ní ìwọ nílé ní Nàìjíríà, oníkàwá má kọ́lé, lọ́ọ̀ bá sanwó lé mọ́. Ó lè máa ṣe project ní Nàìjíríà kó stable ní London, kó possible àfi tó bá ń ṣe drug, àfi tó bá ń tọwọ́ bọ̀ nǹkan kan tó ń ṣe tí ó legit. Àwọn tó lówó wà o, kò ṣe pé mo sọ o. Bọ̀ ní ibi tá à ń gbé yìí, ó lè máa náà ṣe project ní Nàìjíríà kó gbé nílùú yìí. Ìkan ló máa kọ́kọ́ mú, eventually wọ́n lè sanwó lé. Nígbà tó sanwó lé, ó wá di roll over. Owó tó yẹ kó san ní March ti tán nísìn, wọ́n ti sanwó March, wọ́n ti sanwó ti February, so wọ́n wá sanwó February ní March, eventually ó di gbèsè, ó di 3 months. Ẹ̀gbọ́n ẹ̀ wá ń bi wọ́n pé ilé mortgage, bọ̀ nítorí pé ó ti sọ fún àbúrò ẹ̀ obìnrin pé bóun ṣe gba lé leléyìí, bóun ṣe leléyìí, ìyẹn ló ṣàkóbá. Tí bá sọ fún yín pé wọ́n dẹ̀ pé council nílùú tí mo sọ yìí o, ọmọ Yorùbá, ìyẹn wá ń sọ̀rọ̀ Ìgbòho, wo ẹ jẹ́ kí n rọra fílẹ̀ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ pé council pé ṣá council mọ̀, council ọmọ tó ń lọ yìí o, àwọn wá pé council, wọ́n wá ń sọ fún council pé ṣá mọ̀ pé ẹni báyìí ó nílé, kódà àwọn làwọn ń gbé nínú ilé yẹn. Kábíyèsí Elédùmarè o, ọmọ Yorùbá nìyẹn o. Ìlú yìí ni mò ń sọ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nílùú yìí ni o. Now tábẹ́tẹ̀ sọ pé council, ṣe mọ̀ pé bọ̀bọ́ yẹn sì lè máa defend ẹ̀ pẹ̀lú council. Wọ́n tún wá pé báǹkì, wọ́n pé HSBC tó fún bọ̀bọ́ yẹn ní owó fún mortgage tó fi gba lé yẹn pé ṣọ́mọ̀ pé àwọn làwọn ń gbé nulẹ̀ yìí. Council ti evict àwọn yẹn kúrò nulẹ̀ nísìn. Ẹ jẹ́ ká padà sórí program. Ọmọ Yorùbá nìyẹn o.
ọmọ Yorùbá àwọn ilé iṣẹ́ ìdé ni o àwọn ilé ò tí ì lo 3 years ní UK I'm sure pé wọ́n tí ì lo 3 years o sórí reason táwa ṣe pẹ́ nítorí pé a fẹ́ ṣe intí kò tó bá yẹ pé mi náà ti tọwọ́ bọ oríṣiríṣi you can imagine mo kí ìyá tó bí mi lọ́mọ lẹ́ẹ̀kan sí kọ́lọ̀ bá ń fọ̀n lókè ẹ jẹ́ ká padà sọ́dọ̀ torí 7 o'clock a gbọ́dọ̀ end program yìí 6:30 ni mo pè now mo ní kí ni partnership tí Nàìjíríà àti UK jọ ń wá what is the partnership kí ni nǹkan tó ń wá kí ni partnership nǹkan tó ń wá kí ni partnership ni pé UK ń wo Nàìjíríà as an entity tí kò gbọdọ̀ collapse kò tó bá collapse kò favour wọn so Olóyè has to be strategic Baba Akintoye has to be strategic Yoruba people has to be strategic we must all be strategic regardless of whatever the situation is and as situation is happening we must be able to adjust a little bit kò mí pa máa agree pẹ̀lú gbogbo tí President Bola Tinubu ń ṣe àti mọ̀ pé Nàìjíríà ò ṣe fix President Tinubu gan sọ pé insecurity wàhálà ló jẹ́ economy àwọn ń gbìyànjú ni ìjọ ọ̀lẹ́ máa níná 24/7 kò sẹ́ni tó lè sọ ṣé ìyàn kọ́kọ́ lọ́nà kówó jẹ nígbà nepa tán ní kinní kan $1 billion ètò tọ́ ni irọ́ ni àmọ́ so gbogbo yẹn náà ti ní fall over but the fact that if Tinubu will fix Nigeria UK ní àjọ ní strategic partnership yẹ ká sí ajú díẹ̀ sí Foreign Secretary David Lammy Africa has a huge growth potential kò sẹ́ni tó mọ̀ yẹn potential wà nínú Africa bó ṣe potential yẹn ṣó ó ń sọ̀kalẹ̀ sọ́dọ̀ ẹ̀yin ọmọ Yorùbá léni bá ṣe ń sọ̀rọ̀ yìí bá ń kọ sínú comment section ẹ jọ̀ọ́ you okay? Our new approach will deliver respectful partnership that means pé gbogbo ìtọ́ tí ń bá wa ṣe tẹ́lẹ̀ kò wà respectful gbogbo partnership àtijọ́ ní pẹ̀lú Britain kò wà respectful because definitely tó bá wà respectful ni tó yẹ kó wa mọ́ àwọn wèrè àtàsínwín mo bèrè ni o because Britain wọ́n mọ ipò Yorùbá wọ́n mọ̀ pé a wà very very intelligent Ọlọ́run ló fún wa bẹ́ẹ̀ Elédùmarè dá wa bẹ́ẹ̀ ni but wọ́n wá kó wa mọ́ àwọn yàmàyàmà ẹ wo bí ta wà lẹ́ni nísìn gbogbo ara gbọ́ gbogbo nǹkan ribiribi tí bàbá Awólọ́wọ̀ ṣe báwo ló ṣe lè wá sọ pé ìran tí àwọn tí Portuguese bá ní tó bá wa níwòwò wọ́n bá wa níwòwò nígbà tó dé ẹ lọ sí Ìjẹ̀bú wọ̀ ẹ lọ sí gbogbo we are just too much ẹ wá wo bí ta wà lẹ́ni a lè defend ilẹ̀ Yorùbá economy prospect zero. Healthcare, zero. Education, zero. Nothing seems to be working for many decades. Collapse, everything. Nothing is working. I wonder, what is the way forward? How do we exit this situation? Okay, àfẹ́ kí Nàìjíríà pín, but báwo làwọn èèyàn ṣe wá máa gbádùn? Ṣé nígbà tí a bá dé 2075, tèmi bá ti pé 98, tí mo lè jẹran mọ́, torí by that time, wọ́n bí àwọn máa lo ẹran, tí èèyàn máa fẹ́ jẹran, wọ́n máa lo ẹran, wọ́n lè ní kó má jẹran mọ́ nígbà yẹn, wọ́n lè ní ẹja ló máa jẹ, ó lè jẹ fruit nìyẹn máa jẹ, kọ́lọ̀ fún gbogbo alẹ́ mi gúngùn, àjọ máa wà láyé yìí náà ni, but Nàìjíríà ti pín before that time. Ìgbà tó máa pín yẹn láàmú. Growth is the core mission of this government in Britain, and we underpin our relationship with Nigeria and South Africa beyond. This will mean more jobs, more prosperity, more opportunities for Brits and Africans alike. Wọ́n ṣe kọ́kọ́ fi Africa sí kọ́ tó fi Brits sí. Èyí tó jẹ́ tiwọn ló máa kọ́kọ́ mú ná. Bẹ́ẹ̀ ni, Bàbá mi Wálé Àjàsíkò ní, they knew we were intelligent and we would be difficult to enslave for long. That is why they gave it to Fulani. Ṣé Fulani jẹ́ ọmọ Yorùbá, ó jẹ́ ọmọ Nàìjíríà? Just as we're rounding up very soon. Wọ́n wá ní, ìbí báyìí mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa. In Nigeria, the Foreign Secretary David Lammy will sign a modern and progressive strategic partnership. Wọ́n ní, wọ́n máa sign progressive and strategic partnership láàrin Britain àti Nigeria. Bí ẹ̀yẹn ni President Tinubu wá parí nígbà tó wá ní state visit. Should I need 15 minutes to end the program? The first of its kind between United Kingdom and Nigeria. Pé irú partnership yìí o, Koiki má fi wé irú partnership tí o máa ń sọ̀rọ̀ lé lórí as amalgamated because nígbà tá amalgamate yín a fún yín independent ẹ̀yin lẹ̀ ṣe tó yẹ kẹ́ ṣe but nísìnyí a ti wá rí i pé gbogbo yín ti gbọ́n
social media ti open up everything, ó ti fi nǹkan wọn àwọn èèyàn, ó ti tú àṣírí oríṣiríṣi, ó da nígbà yín ṣe irú partnership tá a ṣe nígbà yẹn mọ́, partnership tá a ṣe pẹ̀lú àwọn Fúlàní, but partnership tá a fẹ́ ṣe nísìnyí ni pé ká ṣe pẹ̀lú President Bola Tinubu, ká fún ní state visit, kó wá kó bá wa ṣe ní tó yẹ kó ṣe, káwa náà dẹ̀ gbọ́n tó yẹ ká gbà lọ́wọ́ ẹ̀, òun ni partnership tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìnyí. How long ni partnership yẹn? Farabalẹ̀ kó gbọ́. Ẹ káàbọ̀. This new dialogue will cover the breadth of UK and Nigeria, areas of shared cooperation from growth, jobs to national security, tackling the climate and nature crisis to strengthen our people-to-people ties. Wọ́n wá ní Nàìjíríà máa gbọ́ o, tẹ́ bá agree pẹ̀lú statement yìí, ẹ bá mi fi sínú comment section. Tẹ́ bá disagree pẹ̀lú ẹ̀, ẹ fi sínú comment section. Britain ló sọ kò ń ṣe mí, wọ́n ní Nigeria will be number 5 largest economy ní gbogbo àgbáyé by 2075. Mo gbọ́rọ̀ eléyìí láyé mi. Ṣé Nàìjíríà yẹn, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ bí i dáadáa o, ṣé President Tinubu ló ṣì máa wà lórí oyè by 2075? Because if President Tinubu goes back for another term, he will exit by 2031. Wọ́n wá ń sọ̀rọ̀ 2075. Ta ló máa wà lórí oyè ní 2075? Ṣé Yorùbá ni? Ṣé Fúlàní ni? Ṣé Ìgbò ni? Interest ta ni in tó yẹ ká máa sọ nísinsìnyí? Káwa náà lè fi wà strategic before 2075, because by that 2075, ó ṣeé ṣe kó jẹ́ pé Fúlàní wá ti overrun everywhere. I don't know. Kọ́lọ́n fún gbogbo alẹ́ mi gúngùn. How many years is it from now to 2075? Ẹ sáré bá mi ṣe máa tẹ̀ kí n tó máa lọ. By 2075, minus 2026, how many years interval ó wà láàrin ẹ̀ nísìn? Ká lè mọ iye ọjọ́ tá máa dúró kí Nàìjíríà kó di number 5 largest economy in the world. Number 5 lọ́pẹ́. So ìwọ tó ń gbọ́ mi, tó ń disagree pẹ̀lú ọ̀rọ̀ Ìgbòho kọ́ leléyìí o. Ọ̀rọ̀ níbo nílẹ̀ Yorùbá máa wà 49 years from now, kò ní bàjẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ń comment. "49 years from now." Kábíyèsí. So ọmọ tó bá bí lénìí tó bá bí ọmọ tuntun sínú lẹ́yìn lénìí, àbí ó gbọ́kọ́ bímọ in 49 years, ọmọ yẹn máa gbádùn Nàìjíríà. So kọ́mọ yẹn máa expect pé the first 10 years iná máa wà, gbogbo nǹkan máa ṣiṣẹ́, but wọ́n ní tó bá máa fi pé 49 years, ọmọ yẹn náà máa wà okay. Now gbogbo ẹni tó wá ń gbọ́ mi lénìí ní wákàtí, audio mi lẹ gbọ́ ni, YouTube lẹ gbọ́ ni, Facebook lẹ gbọ́ ni, ẹ add 49 years mọ́ age yín lénìí. Nígbà yẹn lọ ní Nàìjíríà máa ní growth. So kí ló wá ní ṣe pẹ̀lú Ìgbòho tó ń bá Ìgbòho jà? Ṣé Ìgbòho ni government? Bí Tinubu wá wà ńbẹ̀ tó sì ńbẹ̀, Britain ní by 49 years Nàìjíríà máa wà okay. So kí ló wá ń bá Ìgbòho jà fún? Kí ni yẹn ní ṣe pẹ̀lú Ìgbòho? Ṣé Ìgbòho ló sign contract pẹ̀lú Nàìjíríà? I'm just asking a question as a journalist, and I want you to help me to solve that problem. Puzzle ni ìjọ tá bá tún máa ríra bí ẹ bá mi dáhùn ìbéèrè yẹn. Add 49 years to your age and tell me what you think about Nigeria will be the world lọ́pọ̀ ìwọ̀n ní Africa. Do you know the meaning of world? Àgbáyé. Àwa la máa jẹ́ ìkarùn-ún, 1, 2, 3, 4, 5, the largest economy in the world. So why are you upset with Igboho? Bóun wà strategic nísìn against the invaders, when Britain is also telling you by 2075 things will be better. This partnership is the key vehicle, òun ni motto for driving trade and market access. Kí ni trade? Káràkátà. Ẹ fún wa ní resources yín, káwa ṣe kí ni? Ká fún yín ní finished product. Market access. Níbo ni ìdúndùnmù wà nínú ilẹ̀ Yorùbá? Níbo nìkan tí ń dùn? Ṣé gáàsì ni ká lọ tápẹ̀ lọ́nà òkè ọya lọ́hùn? Ṣé crude oil ni ká tápẹ̀? Kí làwọn nǹkan tẹ ní tó máa ṣàǹfààní fún Britain tèmi ń gbé? But in the next 49 years, Britain ní Nigeria máa dá the largest economy. So kí wá ní kí ló wá jẹ́ pé ṣé President Tinubu ṣì máa wà níbẹ̀ by 2075? Eléyìí ò tí ì mú jáde ní
ṣé president Bola Tinubu ló máa wà lórí oyè? Okay, ká tẹ̀ sọ pé a fẹ́ fún president Tinubu kó wà lórí ẹ̀. How old ni president Tinubu by 2075? Just based on his age, ẹ má fún mi ní any other age, based on his current age ní birthday bàbá tó ṣe láìpẹ́ yìí, ẹ bá mi add 49 years mọ́. Kẹ̀wá béèrè pé ṣé ká wà strategic àbí ká sọ pé torí à ń bínú sí Tinubu. Based on that age, 49 years, ẹ bá mi sáré ẹ fún mi mo rí ààrẹ tó mọ further mass níbí báyìí ni, ṣé kí n lo calculator? Age president Tinubu, ẹ bá mi add 49 years mọ́. How old ni ẹ? 150 years. So president Tinubu will be 150 years by 2075. So káwa wá dúró. Ṣó possible pé president Tinubu náà ṣe máa wà láyé? A kò máa ń gbọ́ pé nígbà yẹn àwọn wòlíì Ọlọ́run wọ́n pẹ́ bẹ́ẹ̀ yẹn 150 years, 200 years. Ṣé èèyàn kan wà tó máa pé 150 years níbi tí ilé ayé délé ni? I don't know. So why are we now upset with Igboho? Kí ni Igboho rà lọ́wọ́ gbogbo wa? Kí ló gbà lọ́wọ́ wa? Kí ló ṣe Igboho ni problem Nàìjíríà ni? Ṣé rí pé ọ̀rọ̀ yẹn ó kù díẹ̀ káàtó. Ẹ jẹ́ ká dé mọ́bẹ̀ lénìí. A tún máa padà wá nígbà tí àyè bá wà. Torí àyè ò sí náà la ṣe ń fi ìwọ̀nba àyè kéékèèké ta ní ìta fi wá ń là wá lóye. Èmi náà ṣì ń learn. Torí èmi náà ṣì ń try láti dissect ọ̀rọ̀ yẹn láti last year by 2075 Nàìjíríà tá à ń rí tí Tinubu ní ká ṣe tax reform tí Fúlàní òun náà ò fẹ́. Wọ́n ní ká ṣe security Southern Sokoto náà ò fẹ́, Gumi náà ò fẹ́. Dá Nàìjíríà yẹn náà ló máa wá ní good partnership pẹ̀lú Britain tó máa wá the largest economy in the world láì ṣe India. Ṣe rí pé ọ̀rọ̀ yẹn ó kù díẹ̀ káàtó, kò tí ì mú jàdánì. So ìgbà tó gbàgbọ́ yé ọkàn rí pé ọdẹ filẹ̀ APC ọ̀rọ̀ filẹ̀ APC ṣì máa wà by 2075. Mo kí ìyá mi Faith David. Ṣé APC ṣì máa wà by when it is 123 President Tinubu will be 123 àti 123 ìyá mi Comfort Ológunjà mo kí ìyá dáadáa mo ti kí tẹ́lẹ̀. Oṣooṣù ni tí wọ́n yẹn kò ń yẹ. Mo ní láti rán létí Ọlọ́run tó ní kẹ́ máa rán ọmọ yín létí ní gbogbo ìgbà. Ọlọ́run bá mi bá bùkún yín. Torí iṣẹ́ mélòó láwa lè ṣe? Iṣẹ́ tá gbé dání náà ni. So àwọn tó ń ràn wá lọ́wọ́ lọ́tùn lósì náà ni. So tàbá ní kọ́ dáwó nísìnyí lómi máa sá lọ báyìí nísìnyí. A lè máa dáwó àbí oṣù ti parí. Mo bẹ̀rẹ̀ ni o, ṣé APC tí bàbá Olóyèdé filẹ̀ nísìnyí ṣó sì máa exist by 2075? A lè má gbọ́ APC yẹn mọ́ láíláí mọ́. Tàbá ṣì náà wà nù Nàìjíríà, èmi àti pé 90 something, how old lẹ́yìn náà? Ṣé kò jẹ́ ká wà strategic nísìn? Tàbá wà strategic nísìn, la máa prepare mind wa for the future tá fẹ́. Bóyá future nù Nàìjíríà ni wọ́n fẹ́, fair enough, o gbọ́dọ̀ wà strategic. Future Yoruba nation ló fẹ́, o gbọ́dọ̀ wà strategic. Future kí Nàìjíríà wà ní regional government, a gbọ́dọ̀ wà ní strategic mode. Tá a bá wà ní strategic mode, ká dẹ̀ ní partnership. Bó nǹkan ṣe wà yìí, things 123 years ẹ ṣe gan ni. So President Tinubu will be 123 years old by 2075. Bàbá kan sọ nísìnyí wọ́n ní I will be 86 by that time wọ́n ní Nàìjíríà máa dá. So ẹ má wọrí pé kò sí iná nísìn kankan ṣiṣẹ́ nísìn, ìwọ̀nba tíjọba bá lè ṣe náà ló máa ṣe. So lẹ́ẹ̀kan sí àníri jù bẹ́ẹ̀ lọ lórí ìkànnì wa iléeṣẹ́ wa náà ní Koikimedia. Bí ẹ ti ṣe ń mọ̀ pé ibi báyìí àwa máa gbé jáde bó ṣe rí, wọn ní láti fi ìkan kún kan. Mo ti sọ tí David Lamy sọ, àdẹ̀tírí tí President Tinubu wá sọ. Now just to close it, we're not signing agreement kan UK, Nigeria, Tinubu, Port Authority, àmọ́ wọ́n not signing kankan. Record mumbo record British government tún ṣe sọ lélẹ́yìí o, press release, record breaking order for British Steel as UK and Nigeria sign a landmark of £746 million sterling port deal. The UK Export Finance announces support for UK exporters to supply high-value projects in Nigeria. Major vote of confidence in the UK manufacturing as the UK Export Finance guarantee pé
Koiki, tó bá fẹ́ ṣe business in Nigeria as a British citizen, £746 million sterling, $902 million to fund the redevelopment of two of Nigeria's major trading ports. A record-breaking £70 million contract for British Steel is the result of at least $236 million of the overall deal being invested into British companies. A memorandum of understanding will also be signed today, between the UK and Nigeria, strategic partnership between Nigeria and UK to explore and develop future 2075 trade and investment opportunities. Thousands of skilled UK jobs will be supported and hundreds of millions invested into the economy as historic financing deal is signed today, Thursday, 19th of March 2026, between Nigeria and the UK. £746 million sterling will be used to support the refurbishment of two of Nigeria's major national maritime infrastructure facilities located in Lagos State Complex, Apapa, Kwe, and Tinkan Island Port Complex. It will be delivered through UKEF Buyer Credit Facility, coordinated and arranged by Citibank NA London branch. The agreement between the UK Export Finance and the UK Government Export Credit Agency, the Nigerian Port Authority, NPA, the Federal Ministry of Finance will deliver significant benefit for British businesses with at least £236 million of supplier contract direct to British company. British interest, British interest, British interest. Kí ni Nigerian interest? Ọlọ́run wà pẹ̀lú wa. Ta ló fẹ́ support wa ká tó máa lọ? Pé Koiki bí a ta bá parí ètò. Mo rí ẹ ń bẹ̀ gbọ́n mi Tádé Odùn. Tẹ́ bá lọ wo program tí brother yẹn máa ń ṣe, ẹ bá tẹ̀lé ẹ lórí TikTok, wà á mọ̀ pé wọ́n wà níbi kan tó ti àwọn kan ṣe chicken. Ẹnu ẹ̀gbọ́n yẹn ni mo ti gbọ́ pé chicken tí ìlú èmi gan tí mo ń gbé nílùú mọ̀ ní statistics yẹn lọ́wọ́. Chicken tá à ń produce ní ìlú yìí is about 1 billion. Ẹnu ẹ̀gbọ́n yẹn mo ti gbọ́, mo ń bọ̀. Mo fẹ́ lọ wo page wọn lórí Twitter. Ń bọ̀. Tádé kí ló ń jẹ́ náà? Tádé ń bọ̀. I hope I can find him quickly because time ti lọ gan. Okay, méjì ni. Kí ló dé táwa náà lè máa sin adìyẹ? Káwọn èèyàn tẹ̀ máa abájọ tí Òbésèré ṣe sọ pé níbi tá a jẹ ṣíkìnì dé o àwọn adìyẹ tún sá fún wa. Ẹ̀gbọ́n ẹ̀ lélẹ̀ ẹ lọ máa fọ́lù ẹ̀. Orí ẹ̀gbọ́n yẹn pé bíi Alájọṣọmọlú. Òun lélẹ̀ ń bọ̀. Ó tún ṣẹ̀ṣẹ̀ every time lọ máa post. Ìtọ́ ṣe tó ní chicken yẹn ni mò ń wá. Ń bọ̀. Ṣé máa rí ṣá? Níjọ́ lọ post yẹn. Gbẹ̀yìn ni mo ṣe rí. So ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká túbọ̀ máa béèrè fún right wa. À ń béèrè fún right wa kò mí pa àfẹ́ràn President Bola Tinubu. Nǹkan tó ń lọ nínú Nàìjíríà kò favour ọmọ Yorùbá, kò favour àwọn ẹ̀yà tó kù, but ìran tèmi ló wà before any other ẹ̀yà. Mo ń bọ̀ mo wá rí fídíò yẹn ṣá. Ẹ̀gbọ́n yẹn káàkiri ó máa ń káàkiri bí èmi náà ní báyìí. He has a lot is giving, especially fáwọn tó ṣẹ̀ ń dé sí London. Àwọn tí sórí Instagram ni wọ́n post ẹ̀ sí ni. Can't even remember where I posted now. Anyway, ọ̀dọ̀ wọn mo ti rí strategic nípa chicken. So what I'm trying to say, hey, bàbá mi wà rí jìnnà ẹ ṣé gan ni, àwọn ti fún wa ní super chat ẹ ṣé gan ni. Ká tó máa lọ, just to wind up and then close the program this evening. Òun ni pé if we sit and do nothing, we will suffer. But the more we are saying and doing something, we will eventually, get to video lele mo ń bọ̀. Ẹ jẹ́ ká gbọ́. Ẹ má bínú ẹ̀gbọ́n mi pé mo máa lo fídíò yìí. Ní fún mi ní copyright o. Àfẹ́fẹ́ ṣe pro. Ẹ̀gbọ́n tẹ́gbọ́n yìí sọ. Kingston upon Thames láwà ní London. Okay. Ṣọ́ọ̀pù tí ó wà wájú wa yẹn ni wọ́n ń pè ní Chick-fil-A. Okay. Amẹ́ríkà ni company yẹn ti wá. Ẹ máa gbọ́ iye billions of dollars tí company yẹn. One of the biggest restaurants Okay. ní Amẹ́ríkà ni. In fact, ní 2024,
almost be $22 billion ni wọ́n make in sales ní revenue tó wọlé. Mo bẹ̀ gbọ́ mi nígbà tí restaurant kan make $22 billion ní ọdún kan kí ló dé tí àwa náà lè ṣe àgbẹ̀ ní ilẹ̀ wa lórílẹ̀‐èdè wa nítorí pé àfẹ́ràn Tinubu nísìn ìyá mi comfort ológun jẹ ṣe fún super chat ẹ ti ṣe ti monthly mo dúpẹ́ kò ní tán bẹ́ẹ̀ ẹ gbọ́ mi yé mo ní ẹ̀gbọ́n yìí ẹnu ẹ̀ ni mo ti gbọ́ pé ibi tá a jẹ ṣíkìnì dé o àwọn adìyẹ tún sá fún wa kí ló dé táwa náà nítorí pé kò sí security kò dẹ̀ sí investment ní agriculture but wọ́n invest sókè lọ́hùn MKO Abiola kọ́lọ̀ fọ̀run kẹ ó kó gbogbo owó lọ ó lọ invest agriculture ní north ó gbàgbé lẹ̀ Yorùbá ìyẹn ni olóyè ṣe gbọ́dọ̀ dúró dáadáa lórí ààbò yìí torí by the time next year by mo fẹ́ kẹ́ ẹ máa sọ fún mi pé poultry ń lọ gbogbo ń lọ ẹyin wà ẹyin òwọ́n ká kọ́kọ́ dá ilẹ̀ Yorùbá pẹ̀lú oúnjẹ oríṣiríṣi ẹja gbọ́ fídíò yẹn tán ẹ má bínú ẹ̀gbọ́n mi pé a gbọ́dọ̀ gbọ́ fídíò yìí díẹ̀ ìgbòho tó sá lọ bá irọ́ ilé ẹ̀kọ́ là ń gbọ́ oríṣiríṣi lẹ̀gbọ́n yẹn máa ń post chicken yẹn mo fẹ́ ká gbọ́ padà. Kingston upon Thames láwà ní London. Ṣọ́ọ̀pù tí ó wà wájú wa yẹn ni wọ́n ń pè ní Chick-fil-A. Amẹ́ríkà ni company yẹn ti wá. One of the biggest restaurants ní Amẹ́ríkà ni in fact ní 2024 almost be $22 billion ni wọ́n make in sales ní revenue tó wọlé lórí pé wọ́n kàn ń ta àwọn chicken sandwich yìí. Chicken ni most of nǹkan tí wọ́n máa fi ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe. ẹ bá power tap ẹ ṣe àní pẹ́ parí ẹ̀. Chicken jẹ́ oúnjẹ kan tó surplus tó ya yẹ̀yẹ́ gan-an lábúròdù yìí. In fact ní UK yìí nìkan. ẹ gbọ́ o. 1 billion chickens. 1 billion chicken là ń jẹ lọ́dọọdún ní United Kingdom ọlọ́run ọmọ ẹ̀ta Amẹ́ríkà máa jẹ tìyàn fẹ́ tó 5 billion. Wọ́n ti master bí wọ́n ṣe lè grow àwọn chicken ẹ̀dì Greek yẹn. ẹ bá rántí orin tó bẹ́sẹ̀ lè kọ́ lọ́dún náà lọ́hùn tó ní pé ibi tá a dẹ̀ jẹ́ chicken dé àwọn adìyẹ tún sá fún wa àwọn ọmọ secondary school ẹ̀ máa rí ní chicken and chip shop nílùú yìí àwọn ọmọ secondary school because chicken ó ya yẹ̀yẹ́ gan. So báwo la ṣe lè grow agriculture. wọ́n ẹ̀gbọ́n yìí ń béèrè pé báwo la ṣe lè grow agriculture grow agriculture níbi tí Fúlàní ti ń pààyàn sọ pé ò fẹ́ gbòwó bó dé fìlà APC ẹ̀gbọ́n mi èmi ń wò yín lẹ́yìn o mọ̀ pé ẹ máa pa ṣe pé Kóìkì náà máa wọ́n tẹ̀lé yín back to back ọlọ́pọlọ lèmi UK lèmi ń gbé èmi gbọ́dọ̀ máa tẹ̀lé àwọn tó lọ́pọlọ bíi tèmi náà àbí àwọn tí ọpọlọ wọn ju ọpọlọ tèmi lọ torí inú ọpọlọ tí wọ́n ní máa fi ẹ̀rí intergate nísìn mo fẹ́ lè ní ó wéètì ju another 1 hour program lọ wọ́n ń béèrè pé báwo la ṣe máa ṣe agriculture tẹ́yìn náà máa ṣe poultry báwo ló ṣe fẹ́ ṣe poultry tó níná because ẹni tó bá máa ṣe poultry ó gbọ́dọ̀ ní 24 hours iná yàtọ̀ sí security torí nígbà tó bá ń ṣe poultry tí Fúlàní wọlé tó gbé ẹ lọ́rùn tó gbé adìyẹ lọ torí pé ọ̀rọ̀ yẹn ó deep gan a gbọ́dọ̀ wà strategic ṣé ń pe account number yẹn àbí ẹ pè mí lẹ́yìn kí n fún yín ẹ pè mí lẹ́yìn kí n fún yín ẹ bá lọ sórí status mi nísìn àfi account number síbẹ̀ mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí káàkiri gbogbo tí ẹ ti ń wò mí mo kí àwọn family mi náà mo kí àwọn ẹ̀gbọ́n mi mo kí àwọn gbogbo mọ̀lẹ́bí lọ́tún lọ́sì mo kí ẹ̀ tẹ wò wá tẹ dá sí àtẹ̀yìn tẹ comment àtẹ̀yìn tẹ ṣe àtẹ̀yìn tẹ ṣe ó tún dìgbà tí àyè bá wà ìlú yìí kò sí àyè rárá nígbà táyè wà là ń ṣe kò sáyè mọ́ nísìn tí mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹ jẹ́ ká máa lọ báyìí nígbà tá a bá tún máa pàdé àníwára wa tí o ò ní jọ ẹni tó ń wá èmi náà ní jọ ẹni tó ń wá Fúlàní ò ní jíyàn kan gbé tó máa pè mí then we are very careful mo ní bẹ́ẹ̀ dá sí kéèsì ibi tó bá ti defraud ẹ brother kan send message sí mi àwọn kan ti gbowó lọ́wọ́ wọn millions of naira nígbà tí ẹ̀ jọ ń ṣe pè mí tẹ́lẹ̀ Nàìjíríà àwọn tó máa gbáyàn wà lọ́tún lọ́sí mo fẹ́ sọ ẹ̀yà yẹn torí bá dàbí pé kíní àwọn ẹ̀yà wa kejì ni ọgbẹ́ ẹ̀gbọ́n yẹn wọ́n wà ní Italy wọ́n ti gba petition yẹn wọ́n sẹ́ndẹ̀ sí mi pé kí n kà mo ò dẹ̀ ráyè mo sọ fún wọn to the point I'm busy I can't do it mo mọ̀ tó fẹ́ yẹ kí n bá wọn ṣe mo sọ fún wọn straight up wọ́n lè máa gbọ́ mi báyìí mo busy gan kéèsì oríṣiríṣi ti wà níwájú wa so do your diligent owó ṣe èyí tẹ́ wà labroad send owó sílé send owó sáwọn kan wò ó ìtọ́gbà lọ́wọ́ ẹ̀gbọ́n yẹn kò ń sọ̀rọ̀ 50 million ó lè má jẹ́ small money fún wọn ó lè má jẹ́ big money
ẹ̀yin diaspora ni mo bá sọ̀rọ̀ nísìn mo ní kẹ́ máa invest in Nàìjíríà o but shine your eyes kọ́ máa yẹ pé o máa gbé kéèsì yẹn wá bá mi tí máa dẹ̀ sọ pé mo busy mo ka petition yẹn orí mo wò pé nígbà téèyàn kúrò nílẹ̀ kò síbi tó lè invest sí o fẹ́ lọ invest sí Enugu lọ́nlọ́n Enugu nígbà tí bá tẹ̀ ti gbọ́ Enugu ẹ̀kẹ́ flag up pé kí ló dé ó ti gbà ó ti dúpẹ́ ó wá ti di kéèsì EFCC sí àwọn ènìyàn so ẹ mọ̀ pé Koikimedia oríṣiríṣi lẹ́wọ̀n máa ń gbé wá bá níwájú wa so má fi ṣe àríkọ́ṣe gbogbo pound sterling tẹ́ pa nínú òtútù kò fáwọn kan kó fi máa jẹ tọ̀ìtọ̀ nígbà mo délé wọ́n ń jẹun gidi àwọn tó ń jẹun gidi mo bá wọn ní búkà jàmàlà jẹ iyán jẹ gúnfẹ̀ jẹ gbogbo ẹ̀ kò ń ṣe gbogbo yàn so on that note thank you so much my name is OLAYOMI KOIKI I hope you've enjoyed the program share má lo fídíò mi o má gbé no mo fẹ́ kẹ́ gbé gbogbo fídíò mi kẹ́ bá lọ retitle ẹ wá change the picture ẹ wá change no a máa flag ẹ we don't want it no ẹ jẹ́ káwọn èèyàn wá mi wá sórí platform mi kọ́ wá wo ohun tí mo sọ kọ́ gbọ́ tó bá dẹ̀ fara mọ́ fine tó bá dẹ̀ fara mọ́ kọ́ comment kọ́ máa lọ èyí táwa náà bá dẹ̀ fara mọ́ àmọ́ tá a máa ṣe fún yín iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa kágbéga falẹ̀rí ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ ṣàṣìṣe Yorùbá nation ó dúró tó lọ́bì kankan Yorùbá nation no retreat no surrender insecurity Ìgbòho máa báṣẹ́ lọ lẹ́ẹ̀kan sí shine your eyes tó bá sọ pé kó má wá sí UK àti America sọ fún wọn pé o máa wá tó bá dé bíbá àjọ máa wo tó ń lọ ó yẹ nísìn èmi kọjá tó máa sọ fún yàn kan má travel if you have the means japa tí o Nàìjíríà ti gbádùn o thank you so much God bless you gbogbo ẹni tẹ́ wà lábẹ́ ètò pátá ni mo kí o mo kí ìyá tó bí mi lọ́mọ kọ́lọ̀ bá fọ̀run kẹ́ thank you so much God bless you mo wá kí gbogbo àwọn staff mi mo kí Professor Akintoye mo kí Gbòho mo kí gbogbo àwọn ìyá pátá ẹni tó bá ń wá mi ẹ rí mi níbi tí bá wà ẹ pè mí ká sọ̀rọ̀ lẹ́yìn thank you so much bye for now.